kí káàbọ̀ sínú ìròyìn ti ọlọ́mọlé ti àṣálẹ́ yìí o lórí abala lérèfé lágbà wọlé ojú fèrèsé tá a ti mọ yọjú. nígbà tá a sí wíńdò tòní ibi tá a yọjú sí ọ̀dọ̀ Wike ní Ọlárí tí ń sọ̀rọ̀ fatafata. Wike kí ló tún dé ìbọn ti bẹ̀ ọ́ oní rárá o wọ́n pariwo lé lórí wọ́n wá bẹ̀ òun ní bàbá wọ́n bẹ̀ ní kọ̀kọ̀ ṣùgbọ́n ńgbà tán dórí tẹlifíṣàn wọ́n ń sọ̀rọ̀ sí wọ́n ń bú òun wípé kán lọ kó dọ́kúmẹ̀ntì wọn wá gbogbo dọ́kúmẹ́ǹtì tí wọ́n fi jẹ́ onílẹ̀ pé kán rè kó wa wípé àìmọye òun lé Julius Berger dànù wọ́n jálẹ̀ lọ́wọ́ àwọn ni àwọn sì gbá padà nígbà tán ṣe gbogbo construction wọn tán pé gbogbo àwọn tí ń jánu yẹn wọ́n ń parọ́ tanra wọn ni pé ta ló sọ pé òun ò ní ẹ̀tọ́ láti wá nílẹ̀ tàbí kọ́mpìnì òun àbí kọ́mpìnì kan láti Rivers ò lẹ́tọ̀ọ́ àti wá nílẹ̀ l'Àbújá ó ní kò sẹ́ni tó lè mú un sọ ó lóun sì rèé kán fapá jánu jù bẹ́ẹ̀ lọ ó lóun ó fojú wọn gbolẹ̀ bẹ́ẹ̀ náà ni Ìrètí Kingibe the only senator láti Àbújá ó náà ti gbé ẹjọ́ Wike lọ sí ilé ìgbìmọ̀ asòfin o a sáré mú díẹ̀ wá fún yín bẹ́ẹ̀ ká tó wá lọ nú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ lẹ́ẹ̀tì wá gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ Natasha náà ó gbé déwájú àpàbíò lẹ́gbìmọ̀ asòfin náà ni ó dàn méjì tán pàdé inú ti ẹ̀fẹ̀ mọ́ bí Ìrètí Kingibe nítorí ẹ mọ̀ pé bí àpàbíò ṣe mọ́ sí ṣùgbọ́n òun náà mẹ́hẹ̀ ẹ̀yẹn Ìrètí Kingibe sẹ́nitọ̀ láwọn ìgbésẹ̀ kan tó gbé àmọ́ gbogbo ẹ̀wà fún yín bẹ́ẹ̀ náà lásàrè dé ọ̀dọ̀ VDM òun náà tún sọ̀rọ̀ lórí rẹ̀ òun náà ti ń dọ́gbọ́n bẹ́ẹ̀ Mr. Wike padà ṣùgbọ́n a gbọ́ tí wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin ti ní kán dáwọ́ ẹ̀ dúró náà ṣùgbọ́n bóyá wọ́n wà dá dúró bóyá wọ́n ní dá dúró àti ní tí kóòtù sọ àwọn wo ní kóòtù ní kán gbalẹ̀ lọ́wọ́ wọn ó dá ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Wike. You cannot tell me if they give you a site to because of their construction you finish the land now turns to be your own. Is it possible? Show us the document that belongs to you. I'm not that kind of person you can think that you go on television or they want I was living there 20 years ago. So what? You're a squatter. So what? You're a squatter. If you like, go and carry everybody. What is wrong is wrong. You go back, you send people to beg me, then you go on television to tell people that they came to take their land. You said the land was allocated to a riversman. So what? A riversman is not entitled to have a land in Abuja. You will tell me who is that person that is entitled to have a land in Abuja? You can't tell me that. If you want me to go and publish names of people who have land in Abuja, I will go and publish, let Nigerians see. If you want land, you know the right thing to do. You know the right step to take. Through blackmail, you won't get it. You don't get it. If your husband had a company who did a job for Abuja and had a site to stay, then it doesn't make it your husband's property. It doesn't. It doesn't. It is for you to come and say, please, we have this problem. How do you help us? And not to begin to blackmail people, carry people to go to social media. Mr. Wike has come to carry somebody's land. Okay, sir, I apologize to my colleagues for working out. Now, added to that, my colleagues, I expect fairness in the Senate for everybody. Concessions are given to other people. I expect them to be given to me also when it is needed. I apologize if you did not like how I lost my temper, but I was expecting this to happen today. Proceed to move your motion. Apology, thank you so much. Kingibe Ìrètí the only senator látàbújá ibi tínú ti bí nígbàtí ó fẹ́ mọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí Wike ń lé ó work out ó náà jáde ṣùgbọ́n wọ́n pè padà wọ́n ní bó bá jáde àwọn tó wá ṣe agbẹnusọ fún ní ìlú rẹ̀ tán yàn sípò ìyẹn ní Àbújá wọ́n ní ajẹ́pọ̀ ti já wọn kulẹ̀ nù o òun náà wá ní sùúrù ó fẹ́ lọ lórí òróǹro òun náà padà ó wá sọ ohun tó fẹ́ sọ yìí. That the demolition, according to the FCT authority, was informed by illegal structures and non-development of allocated plots of land by the FCT administration. Concerned that in recent time, the demolition exercise in the FCT is no longer based on reasons adduced by the FCT administration that necessitated the demolition. Further concerned
that the current demolition in the FCT is not in line with due process of court orders to demolish. As such, a cross-section of individuals had suffered untold hardships occasioned by massive demolition, which has led to a loss of properties worth billions of naira. Also concerned that at the moment, an estate by name Messrs. Paulosa, for which late Colonel Paul Osankwanwa Ogbebo is the chairman, is currently under revocation and demolition. And from reliable information, the said plot of land was allocated to him in 1984 with requisite title document. Akọ́tọ́nu náà lẹ ti gbọ́ lẹ́nu Sẹ́nẹ́tọ̀ Ìrètí Kíngibé yìí o ní báyìí ẹjẹ́ wa transfer sọ́dọ̀ VDM kó náà sáré gbé wa débẹ̀ ní pápápá ká gbọ́ atótónu tiẹ̀ náà torí ọ̀rọ̀ ìkàn náà gan ló kọ́kọ́ wú kíní ìjáde tó fi jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára àti orí amóhùnmáwòrán ó yá ẹ bá ń sá sí ilé agbára. All right, so as you can see, Senate orders FCT Minister Wike to halt further demolition of structures except those authorized by the courts of competent jurisdiction following outcry from residents. So the news says the Senate have resolved to investigate the recent demolitions in the Federal Capital Territory and has set up an investigative committee to investigate the matter. The resolution was made after a motion was moved during Thursday plenary by Senator Ireti Kingibe, representing FCT Senatorial District, who called the attention of the Senate to the matter. She also expressed concern over the alleged illegal demolition of structures in the nation's capital and called for an immediate stop to further demolitions, including estates already marked. Natasha Akpoti Uduangan, PDP Kogi Central, seconded the motion saying the exercise should be stopped pending the outcome of the Senate investigation into the matter. In his remark, the Senate President Godswill Akpabio said the Senate cannot outrightly prevent the Minister of FCT Nyesom Wike from demolition structures in the nation's capital. Akpabio, however, explained that all demolition could not be stopped because the court ordered some. That one for there na 50-50. Na 50-50. So basically, they are trying to say, Wike, stop first. Let's do some investigation. But at the same time, they are still saying that even if Wike decides to continue, it's going to continue and they cannot do anything about it. So basically, even the Senate does not have the power to tell Wike to stop. But it's a start because they've told him to stop first. So hopefully, Nyesom Wike will stop and do a little investigation before going into all this. Now, my message to Nyesom Wike is simple, right? Nyesom Wike is doing an amazing job in Abuja. I'm not even going to lie to you. He's doing an amazing job in Abuja. The roads he's creating, he has created a lot of roads. Even some places, I was born here in Abuja, so I know there are some places where I never thought there would be road, right? So he has created more roads and he's doing well, some bridges here and there. But again, you cannot, Nyesom Wike, you will not let things like this spoil what you are doing in Abuja. You will not let things like this spoil what you are doing in Abuja. Please, just do some investigation before you carry out this demolition. And there are some places that you demolish, like that other place that we were the other time. One woman, I did not even say this, after the demolition, those people were outside. One of the women was pregnant. She gave birth inside her car. She gave birth to twins. And the twins passed on, and the woman also passed on there, right there. They took her the next day because she's a Muslim. Took her the next day and they went to go and bury her because it didn't happen like in the evening. I think it happened in the evening. So they took her in the morning, early hours of the morning, and they went to go and bury the woman. So if you are giving them like a prior notice that you want to demolish, or maybe relocate them somewhere, because at the end of the day, the essence of putting you into power is to create betterment in the society, to develop us, to develop the economy, to better the lives of Nigerians. So you said the place was a shanty and all that, no problem, but at least relocate them or start developing low-cost housing for the poor people. That's also development. That's also development. Imagine an FCT where there's an area where, okay, this is low cost. This is low cost, there's light, they are paying their taxes, if they cannot pay, they can evacuate them and let them go to their villages. At least that one, nobody go put more stock. But it's not that, this one cannot afford, this one is a shanty, you just scatter back. But how do we become developed? And those people now where you just scatter their own place now, those ones can't turn terrorists to our head. They'll come start to steal, they kidnap, they do all those sort of things. You understand? The fact that you're doing this thing does not mean we cannot see the good things that you're doing. You're doing well and you're doing well in Abuja. But all this demolition, you have to do it the right way. That's all. I know they're against your work. I don't know you. I've never met you before. The only thing I do is to speak up against injustice and just making up more money to give people
notice of eviction, that you have revoked their land and you allocated it to somebody that is from your own state. You know, there's something fishy about it. You revoke, you give them a notification after you have already revoked without them even knowing, and allocated it without them knowing. So you revoke and allocated before you even give them notice. No now. náà lẹ́sìn gbọ́ lẹ́nu very dark man yẹn o lórí ọ̀rọ̀ yìí ó ti dọ́gbọ́n ó lọ wájú ó tún padà sẹ́yìn ó pàrọwà ó fi ṣe mọ̀jàmọ̀sá lámà kíkanjú ó wá fẹ̀rọ̀wẹ̀lẹ̀ ó fi bá Wike sọ̀rọ̀ pé aládùúrú iṣẹ́ tán ló ń ṣe wọ́n sì ní Wike ń ṣiṣẹ́ lóòótọ́ ṣùgbọ́n ó wá fẹ́ fi só kékeré bàdí jẹ́ ìgbẹ́ kínkín létí àwo bójú bá kó ń bẹ́ẹ̀ ọkùn ò lè kó ń bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn òwe tó wá parí bá dé rẹ̀ tán bóyá inú rẹ̀ ó dùn lẹ́yìn bá dé lẹ́yìn ọjọ́ òbí yóò lè ronú pìwàdà ìyẹn Wike ó dẹ̀ jẹ́ àpò mẹ́jọ sáré dé ọ̀dọ̀ Ṣeun òun àti Ọ̀ṣíọ̀mọlẹ̀ wọ́n bí Ọ̀ṣíọ̀mọlẹ̀ wípé bó ni ọmọ rẹ̀ ṣe di kọmíṣánná lẹ́yìn ìgbà tí wọ́n kú ń bẹ́ a gbọ́ pé wọ́n ló fa ọ̀pẹ́ bolo tí ò mọ fígọ̀ ó rìpírẹ́sẹ̀ntì bọ́jẹ́ẹ̀tì lọ nílé ìgbìmọ̀ asòfin kò wá mọ fígọ̀ bó wá tún ní ọmọ tiẹ̀ náà tún ṣe di kọmíṣánná lábẹ́ bẹ́ẹ̀ so mọ̀ ń pa ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Ọ̀ṣíọ̀mọlẹ̀. I see that you are grooming your son, Dr. Cyril Oshomole. He's not working under me. But he's now working for the government of Edo State. Oh, is that? Oh, you're not aware? He didn't work under me. You say I'm grooming. Maybe Governor Monday is grooming him. Oh, really? Not your influence? When I was in Edo, I stopped him when he wanted to go for House of Rep. I said no. I supported another guy. The second time he wanted to try again, I said no. This time, the governor decided to pick him. So he's qualified. Is it without your permission? Don't talk about permissions. My son is not under 30. He didn't need my permission, but I did express my concerns when I heard, and I called him and I expressed to him my concerns. I expressed those concerns to the governor, but people might say this, people might say that. And those were the reasons why I stopped him from contesting election when I was in office. But then I have to accept that, you know, in the world that we live in, you can only do so much to control your son, not when he's already of adult age. But the point must be made. I invested in my children's education. I didn't want them to go through what I went through, right? So Dr. Cyril is not only a medical doctor from ABU. He went to do postgraduate in 2 universities in the US, including Harvard and another university in Louisiana. And he had done something about public health. And so about he's not having it because he's Oshomole. I will say he's having it in spite of. ó náà ti bá lẹ́nu Ọ̀ṣíọ̀mọlẹ̀ yẹn o bí yẹ̀yẹ́ bí àwàdà ó ṣàfi dá Ṣeun lóhùn ó sì dá lóhùn dáadáa ọlọ́gbọ́n dorí ẹja mú ìran òun gọ̀ wọn á dì mú nírù mú ní ìgbà míì máa ní lẹ́sẹ̀ irú ẹja náà ẹsẹ̀ rẹ̀ ni ó dáa ẹjẹ́ asáré dàbújá ká tó wá mọ́ wọnú àkójọpọ̀ ròyìn lọ lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby ohun ibi tá a ti gbọ́ pé èèyàn 5 lórí kó yọ nínú air cargo lift kan o tán ló sọ wípé bó ṣe fẹ́ balẹ̀ gbà l'Àbújá ló bá fẹ́rẹ̀ forí sán kíní táyà ẹ̀fọ́ ló bá kú ní runway ní bá ń sá lọ wàsádùpẹ́ àtẹrù àti gbogbo àwọn tó wà ń bẹ̀ nǹkan kan ò ṣe wọ́n o bó ti ẹ̀jẹ̀ wípé ó dá owó òwúlẹ̀ ní Nnamdi Azikiwe airport ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n dóòlà ẹ̀mí àwọn tó wà ń bẹ̀ wọ́n sì rẹ́rù wọn gbé àbí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ìyún náà ò bá ga o èèyàn kan ẹ̀mí èèyàn yọ kan ṣoṣo ó ní lọ́dọ̀ tí wọ́n ń bí o à ń bèrè tà sí èèyàn 5 kọ́lọ́run ṣàánú wa ó dá wà ní rí jù báyìí lọ lónìí ẹjẹ́ bọ́ọ̀dì sọ̀rọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé adébẹ̀ náà àkójọpọ̀ ròyìn tàṣálẹ̀ èyí ẹ bá pín kó kálé kó kákó ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ bá kọ́ sábẹ́ kọ́mẹ́sẹ̀sán ẹ gbádùn ròyìn tòní o ìròyìn kan ti ẹ̀ wà tí ọ̀gá mi jẹ́ sáré sòfò fún yín ìròyìn kan wà lórí ti àwọn NDLEA ọmọ tán pa àti tán tí ìbọn ṣe sì bà ìbọn ìkànnù wọn náà ló yìnbọn ó fọkàn náà lójú tẹ́ ẹ bá rí àríyànjiyàn tẹ́ ẹ bá rí bí mo ti jẹ́ ń gbé yín débẹ̀ ẹ ká lọ sọ́dọ̀ ọ̀gá mi. ẹ̀yin ọba ògo òun ni Olúwa
ẹ̀yin ọba ògo òun ni olúwa. Evangelist Bobby yìn fúnṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wá lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì mímọ́ lùdùrù wúrà, kí gbogbo yín júbà tẹ̀ ń wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ táyé tì lé wọn. Ó yá, iṣẹ́ rẹ̀ yóò máa pọ̀ sí, iṣẹ́ rẹ̀ yóò máa pọ̀ sí. Fi ìbùkún fún Olúwa ọkàn mi, fi ìbùkún fún Olúwa. Ó dá orin tá a fi wọlé nù wò, ta ló kọ? Ìyá wa tí gbogbo ayé ló fẹ́ mọ̀ wọ́n. Ta ló kọ? Àwọn náà kọ. Ta lẹni tó la òkun pupa já níjọ́ wọ́n ni? Ìwọ ni Olúwa, ìwọ ni. Gospel làwọn ń kọ, ṣùgbọ́n gan la lè ní nínú obìnrin o tí ń kọ gospel, gan la lè sọ wípé Ọlọ́run gbà fún gẹ́gẹ́ bí ìyá. Títí di àkókò yìí wọ́n ti dàgbà náà lóòótọ́, ṣùgbọ́n ìyá wa agbára Ọlọ́run bẹ láàyè. Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run bàbá lọ́lá. Ó dá o, ṣọ́ọ̀ṣì kọ́ la wà, inú ìròyìn, inú ìpàdé ọlọ́mọ̀lú náà la wà lónìí. Mo kí n káàbọ̀ lónìí ọjọ́ 12 oṣù 12 ọdún 2024. Ọjọ́ àtòṣù wọn dọ́gba, wọ́n pàdé. Ìkórìtà wọn ti pàdé náà ló ń jẹ́ òní 12/12/2024. Ó dá ta ló kọ tànà tá a mú wá fún yín. Orin Kérésìmesì tá a mú wá fún yín lánàá, oríṣiríṣi àwọn èèyàn ló kọ lóòótọ́, ṣùgbọ́n èèyàn kan ló kọ́kọ́ kọ, èèyàn kan ló sì gbà á. Gbogbo kọ́mẹ̀ntì tí mo rí, èèyàn kan ni mo rí tó gbà, tó bá yẹ pé mi ò rí kọ́mẹ̀ntì mi, bóyá YouTube ti hide ẹ̀. Mojísọ́lá Akínbọ̀bọ́lá, àwọn náà gbà á. Dr. Ayọ̀ Bánkọ́lé, àwọn náà kọ orin Kérésìmesì tá a kọ lánàá, àwọn náà kọ. Lónìí àsámẹ́ǹtì ta ló kọ eléyìí tá a kọ wọlé nísìn. Ta ló la òkun pupa já níjọ́ wọ́n ni? Ìwọ ni. Ẹ bá wa fi sọ́kàn ta ló kọ. Ó dá, mo kí yín tẹ̀sán, mo kí yín tológun bó lójú ọjọ́ lọ́dọ̀ yín. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wo tó tún mẹ́mí rẹ́mìí. Welcome to this ìròyìn ọlọ́mọlú tàṣálẹ́ yìí. Báyìí ọmọ bá pín kó kálé kó kákó, ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé, èmi náà ní ibà gbáǹkọ́gbé, ibà sísọ lójú eégún, èmi náà ní ibà nàmbẹ̀, ibà ṣàlàyé, ibà lọ tààràtààrà, go straight to the point tó bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ní mú ní pakọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni èmi ní ibà tíkúmi ẹ̀ tíkú yù, tíngúmi ẹ̀ tíngú yù, àjọ ń tíngú ara wa lórí ibi náà ni o. Àjọ máa fi ìròyìn tòní, a máa fi rinra wa ní gànígàní. Ẹsẹ̀ ti ṣetán, èmi ti ṣetán tí mo fẹ́ rìn gànígàní o, torí mo fẹ́ kẹ́ rẹ́rìn, mo fẹ́ káyọ̀ yín kún, inú mi sì ń dùn sí gbogbo àwọn feedbacks, gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ tẹ̀ ń tẹ̀ sí mi. Mo sì wò báyìí, mo ní ẹni ìsọ báyìí, ẹni ìsọ báyìí, tí wọ́n bá gbọ́ ròyìn láìkí ẹ̀, inú àwọn ń dùn. Mo ní láìsí ṣèkéde, wọ́n ì ṣèkéde alábùkún wọ́n ì ṣèkéde alábùkún, láì ṣèkéde àṣọ Ọlọ́run ló kéde gbogbo wa tá a fi pàdé ara wa. Wọn ò kálẹ̀ èèyàn ṣèkéde ní ìsìn, àbẹ́ èèyàn ṣe bóyá bí èèyàn fún èèyàn lówó, èèyàn tíìpù àwọn èèyàn pé ẹ bá ń sọ lórí ìkànnì pé ẹ láìkè ètò mi. Ṣé mọ̀ pé ìyún yàtọ̀, tíìpù èèyàn kankan, Ọlọ́run ní tíìpù wa. Ó bá fi dùnnú sí i. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ó wá ń yà mí lẹ́nu bó ṣe rí lọ́dọ̀ yín náà ló rí lọ́dọ̀ ẹlòmíì. At the same time, oníkálukú wa ń dúró de ìròyìn alaalẹ́. Èmi gan-an mọ̀ mọ́ dúró de, torí bẹ́ẹ̀ bá ṣe ń wò lèmi náà mọ́ wà nínú comment section. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹjẹ́ àdá gbogbo ọpẹ́ àgbo àti ìyìn àti ọlá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ sá hallelujah mẹ́ta. Ẹ̀yin mùsùlùmí náà gbogbo ń tẹ́ ẹ bá ń ké lọ́dọ̀ yín, alhamdulillah ìkọ́hún ẹ̀sìn mẹ́ta. Ẹ̀yin oníṣẹ̀ṣe náà bó lẹ́sẹ̀ mọ́ dúpẹ́, ẹ sábà ń dúpẹ́ mẹ́ta ní kẹ́yìn náà ṣe sí Elédùmarè. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdá gbogbo ọpẹ́ padà. Tí a bẹ̀rẹ̀ látọdún yìí tó tún mú wa, àti rọ́dún yìí já, àti rọ́dún yìí jálẹ̀, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. A tún wọ 2025 láyọ̀ àtàlàáfíà. Ó dá àwọn àkọ́ròyìn táyà ti kó láàdé lórí tábìlì mi, àwọn ìròyìn tòní gbáǹkọ́gbìn ní ẹ̀ o. Ó dùn mọ̀ràn ìmọ̀ràn, àwọn update pọ̀ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ilé ìgbìmọ̀ aṣòfin oríṣiríṣi ló ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Eléyìí tá a kọ̀ mọ́ mú wa, ẹ ti mọ abala tá a fẹ́ mọ́ wọ̀ yìí.
ọ̀dọ̀ abala lérèfé láti kú ò abala àkòrí ìròyìn ló kú báyìí ẹnu ọ̀nà gangan lélẹ̀ tá a mọ́ gbà wọlé ibo la wá já sí ńgbà tá a kọ́kọ́ wọlé o ibi tá a kọ́kọ́ já sí mọ̀ ní agbára ó dá ọ̀dọ̀ Kemi badenoch la já sí o ó ti fèsì báyìí o ó ti dá Shettima under my foot ó ti dá lóhùn ó ti dá VP yín lóhùn kí ló fi wá dá Shettima lóhùn òun náà sọ̀rọ̀ kò bá kùn gbé pé kí ló dé tẹ́ ẹ lè mọ́hun tó ń jẹ́ bí àrùn tó ẹsẹ̀ ẹgbẹ́sẹ̀ fún òun ni ṣé Nàìjíríà ló employ òun ni ṣé ẹgbẹ́ òṣèlú náà ẹgbẹ́ òṣèlú tó ń wà ṣé inú ẹgbẹ́ òṣèlú Nàìjíríà ni ó ní ṣe agídí ni ilé ẹsẹ̀ ń bá yàn ṣe pọ̀ ni òun sọ experience òun nípa tí ojú òun rí Nàìjíríà nígbà tó ọmọ Nàìjíríà sá lóhun òun gbé lẹ́kọ̀ọ́ òun sì sọ experience òun sì tún mẹ́nu bẹ́ẹ̀ yín olórí ẹwà fẹ́ mọ́ tàbùkù òun pé òun ò ní gbà ó àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún ilé òní gbogbo ohun tí badenoch tó fi dá Shettima lóhùn mo ní ó ti ẹ̀dá bẹ́ẹ̀ is now getting started ṣùgbọ́n àwa Yorùbá àwa kan o àti kọ̀jálẹ̀ nípa wọn kan ò nífẹ̀ẹ́ badenoch àwo òwò wa rẹ̀ báyìí a máa ń sọ nǹkan kan wípé téèyàn bá hùwà burúkú Yorùbá ìgbésẹ̀yìn rẹ̀ ò bá jẹ́ Yorùbá ṣùgbọ́n àwọn ọ̀ràn míì ìyá wa kan sọ lọ́jọ́ kan àti rí èèyàn tó jalè rí tó jẹ́ Ìgbò tán sì wọ́n sáwọnú inú ilé inú woro wọ́n ní ṣèjọ́ àwọn ni wọ́n náà ọmọ Ìgbò sí wọ́n sì wá tí ọlọ́pàá wá wọn débẹ̀ ó wá ọ̀gbẹ́ni yẹn débẹ̀ wọ́n sì wá tí wọ́n béèrè ibo ló wọ̀ yàrá wo ló wọ̀ wọ́n ní wọn mọ yàrá tó wọ̀ olè wọ́n sì mọ̀ pé lè lò já ṣùgbọ́n Yorùbá wọ́n wá ń sọ fún mi pé wọ́n ní só dáa nígbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ Yorùbá wọ́n náà mọ Yorùbá ló tì síta mo ní ó dáa wọ́n ní kí ló dé tó ṣe sọ bá ń bọ́ bí mo ní ìwà ìdálówó ṣé torí pé Ìgbò ṣe bẹ́ẹ̀ èèyàn sá ìdá ṣé two wrongs make right ni mo ní kálàwà nìkan la dá ní orílẹ̀-èdè wa tó jẹ́ Yorùbá mo ní àní mọ́ fi ìwà burúkú Ìgbò mọ́ fi jọ́ọ̀jì tiwa àwọn lóòótọ́ ni mo ní bẹ́ẹ̀ bá dé lóyìnbó wọ́n ní wo nítorí pé jọmọ ìlú wọn tó bá jólè náà ni wọ́n tì síta wọ́n ní bóyá torí pé dúdú nìkan ló jalè bọ́mọ funfun jalè wọ́n tì òun náà ta wọ́n ní tó jẹ́ kí lo òyìnbó dànù wọ́n dé ṣọ́ọ̀ṣì preach fún wọn kán tó máa ṣẹ̀tọ́ láàrin ìgboro mo ní ẹyẹ ló òjòlódé àbíké mo ní tó dé lórí ká wá wo òun wọ́n ti da lúrúpọ̀ mọ́ sápàtà bí Yorùbá bá ń gbèsèrà wọn lẹ́yìn tí Haúsá náà ń gbèsèrà wọn lẹ́yìn nídìí tí ò da Yorùbá yìí ṣe ṣùgbọ́n ní eléyìí Kemi badenoch ò ṣẹ̀yàn kankan nítorí pé òótọ́ ọ̀rọ̀ rẹ̀ akọ wọ́n bá ní akọ ní tààràtààrà akọ lòótọ́ ọ̀rọ̀ rẹ̀ kò mọ bó ṣe ń dọ́gbọ́n sọ ṣùgbọ́n kò wà burúkú o ìwà burúkú kò jalè kò pààyàn sì lè fi wé gbogbo àwọn olórí tí ń sọ̀rọ̀ sí torí mo ráwọn èèyàn wa kan tó ń sọ̀rọ̀ sí Kemi ṣé kó wá mọ gbèsè yìí Nàìjíríà ni kó mọ gbèsè yìí tí ò dá àwọn gbèsè yìí eléyìí báyìí o torí kò sí nǹkan kan à ń bọ̀ ń bẹ̀ ó dá àwọn ẹja pọ̀ nù bẹ̀ wọ́n ẹja sáré lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ìròyìn tí ó mọ̀ tẹ̀lé náà á pẹ́ ní ọ̀dọ̀ àwọn sẹ́nítọ̀ àtàwọn rẹ́ẹ̀pù lónìí ní ẹja kọ́kọ́ dé rẹ́ẹ̀pù ní báyìí ẹja sáré dé ọ̀dọ̀ àwọn amòfin kékeré àwọn house of rep wọ́n ti ní wọ́n mọ̀ pa àwọn lámòfin kékeré mọ́ ilé ìgbìmọ̀ asòfin house of rep wọ́n ní èlò lẹ fẹ́ san fún ẹ̀mí ọmọ tó kú ẹ wá wòran bí àwọn house of rep àti àjọ NDLEA bọ́n ṣe wà kó tán gbéná wojú ara wọn ọ̀rọ̀ ìmọ̀ fẹ́ dìjà wọn sọ kò bá kún gbé ọ̀rọ̀ síra wọn níbi tí house of rep àwọn ìgbìmọ̀ tán gbé kalẹ̀ pé kán ṣàmójútó kán rí sí bí NDLEA wọ́n ṣe pa ọmọ kan wọ́n fọ́ ìkejì lójú wọ́n wá ní kí lẹ rí ṣe sí èlò lẹ fẹ́ san fún ẹ̀mí ọmọ àtẹlẹ́yìn tó kú àtẹlẹ́yìn tẹ́ ẹ fọ́ lójú lọ́rọ̀ bá di wọ́n bá ń gbọ̀n létè àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n mọ̀ dárúkọ iye tán fẹ́ san náà rẹ́ẹ̀pù bá yarí pé ṣé nǹkan ò mọ̀ ṣe yín tó bá ń ta ẹ̀mí lọ́jà ẹ̀yin ọmọ ní ẹ̀ mọ̀ ra ẹ̀mí níye kan ó rà á gbé níbẹ̀ lónìí bọ́rọ̀ ṣe lọ àmú fọ́nrán rẹ̀ wá fún yín àjọ fojú wo ni á fi ti ara wa gbọ́ á tún fojú ara wa wò á sì dà sí bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àtàrà ṣàṣà káde ọ̀dọ̀ àwọn sẹ́nítọ̀ o níbi tí a ti rí ìkan nínú àwọn sẹ́nítọ̀ tó ti tún jábọ́ àná la mú ìkan nínú àwọn abániṣiṣẹ́pọ̀
sẹ́nétọ̀ Akpabio wá fún yín níbi tó ti lọ ń kí àwọn èèyàn níbi tó ti lọ ń kí gómìnà tíyàwó rẹ̀ kú tó ní congratulation ṣùgbọ́n lónìí ìkànnù àwọn sẹ́nétọ̀ yìí náà ló tún jábọ́ ó ní wọ́n ń pa àwọn ní rubber stamp ó ní àwọn tún wá lé lọ́wọ́ ju rubber stamp lọ wípé tó bá ti di ọ̀rọ̀ wípé tí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ Wike pé ọ̀gá àwọn sẹ́nétọ̀ president wọn senate president ó ti sọ fáwọn pé gbogbo ohun tí Wike bá fẹ́ nìkan mọ́ buwọ́lù wọ́n pè yín rubber stamp ẹ̀yin náà sì jáde ẹ sì tún wá sọ pé rubber stamp Wike ni pé gbogbo ohun tó bá fẹ́ lẹ́ẹ̀ mọ́ buwọ́lù ẹ wà rójú ayé ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Natasha o ní house of rep ní senate náà ni o Natasha ti gbéná ojú Wike lòun náà bá dìde àmú ogbó ẹ̀ bọ̀ wá fún yín ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀ rẹ o Natasha náà àti bọ́ sọ́dọ̀ Natasha báyìí ara àwọn sẹ́nétọ̀ ni tó wá láti Kogi lòun náà bá dìde ló wá ní ó dá òun lọ́rọ̀ láti sọ òun fẹ́ kí ilé ìgbìmọ̀ asòfin kan dá Wike lọ́wọ́ dúró fún ilé tó fẹ́ wó yẹn ilé tí very dark man ọmọ rẹ̀ gidi ọmọ gidi ó ṣàkíkanjú lórí ọ̀rọ̀ àwọn tó fẹ́ wọlé wọn ìyẹn very dark man Natasha náà bá ní àwọn rí sáwọn bòdúkò ń bẹ̀ bíi pé àwọn ò rí ni kí ló dé táwa sẹ́nitọ̀ ń ṣe báyìí èmi ò sí lára wọn ó ń bá àwọn akẹgbẹ́ rẹ̀ wí ni. lọ́rọ̀ kan sàmú fún mọ́sàn nílé ìgbìmọ̀ asòfin wípé àwọn fẹ́ kan dá Wike lọ́wọ́ dúró pé ó ń ṣe bí ẹni pé òun nìkan lòun lágbára ní Nàìjíríà tèbó ni ó ṣe lọ mọ́ wọlé wọn sá sọ ní tó pọ̀ ńbẹ àmú ọ̀rọ̀ bó ṣe lọ àmú àfúnni lónìí kò ní dọ́là o. bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi a fi tó ilé tí ìgbésẹ̀ tuntun tí ìjọba Amẹ́ríkà gbé kalẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà tó bá fẹ́ gba visa wọ́n ti lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mọ̀ wá sí water quarantine báyìí lẹ́mbàsí àwọn ọmọ ni wọ́n lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mọ̀ wá o gbogbo ìgbésẹ̀ náà gbogbo ìgbésẹ̀ yìí láàfi tó yín létí lónìí o kò ní dọ́là. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi ni a tún ti gbọ́ tí pásítọ̀ Tóbi ongan ò jẹ́ kógun omi òun náà sọ̀rọ̀ sókè báyìí mo ń wo fọ́nrán kan níbi tóun àti Ṣeun Kútì tán ti jọ mu wáìnì tán ń ṣe falafala tán ń ṣe yàlà yòlò ṣùgbọ́n ó tún ti wá sọ̀rọ̀ sókè o ó ní ọ̀rọ̀ iṣẹ́ ó ní kò ká àwọn ọ̀dọ́ Nàìjíríà lára ó lẹ́ lazy mo ní mo ní búbù náà sọ bẹ́ẹ̀ rí pa àwọn youth Nàìjíríà lazy ó ní orí ẹ̀rọ ayélujára nìkan lẹ̀ mọ́ jókòó sí ẹ̀ mọ́jú kẹ́ mọ́ tẹ fóònù lọ ó ní ẹ̀fẹ́ kan ṣe pásítọ̀ Tóbi ló sọ bẹ́ẹ̀ o àmú wa fún ìdí tó fi sọ bẹ́ẹ̀ kí ló dé tó fi sọ bẹ́ẹ̀ ní pápá àpẹjá lọ náà àkórí ìròyìn míì níbi tí àwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ ara wọn pé kí ló fà á tí ọ̀wọ́n gógó náírà tún yọjú lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí bẹ́ẹ̀ náà ni àwọn báńkì wọ́n ń fẹ̀sùn kan CBN wọ́n láwọn ló fà á bẹ́ẹ̀ náà ni CBN lóun ti pàṣẹ fún àwọn báńkì pé kán sí káàsì ilẹ̀ ṣùgbọ́n àwọn báńkì náà tún wá ń fẹ̀sùn padà kan CBN pé gangan ló fà á tí ò fi sí káàsì ń gbòòrò àgbẹ̀yìn débẹ̀ lónìí o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ wọ́n ní arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Bámidélé wọ́n ní ó fọwọ́ tẹ ọyàn ọlọ́yàn ló dáràn sí o ló bá di èrò ẹ̀wọ̀n ọdún 10 ní Nàìjíríà ló ti ṣẹlẹ̀ àgbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ́là ó rà ní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn tá a ní fún yín ní pápápá àmọ́ wọnú abala tí ó mọ̀ kan abala sánáwọlé àmọ́ ṣe photography wa ní ìsìn ó yẹ dúró déédéé o Jùmọ̀kẹ́ oníbírẹ́dì kẹ wá catwalk fún mi mo wo fídíò mi tí Jùmọ̀kẹ́ ti ń catwalk báyìí mo ní ó sì slow down kì í ní pọ́n olójú Jùmọ̀kẹ́ oníbírẹ́dì ó náà lẹ̀ ń wò tó náà catwalk tó ń catwalk mo ní rọra àǹdí Jùmọ̀kẹ́ ó sì yẹ kán gbé búrẹ́dì lé lórí bẹ́ẹ̀ ni ó lè fi bread catwalk ara tó yẹ kó fi ṣe kìíní yẹn nìyẹn kó fakọ sí ó yẹ ṣe cheese ẹ ti ṣe cheese kí wọ́n á mọ̀ sáná sójú yín pra ó dá àkọ́kọ́ nínú àwọn ìròyìn sánáwọlé tá a mọ̀ mú wá sí etí gbọ̀nyìn àti ojú ìwòran yín ó náà láti gbọ́ o tí wọ́n sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ dákan lọ sí Daura lọ́dọ̀ Buhari mo ní kí náà rèé ṣe kí ni wọ́n fà pọ̀ kí ló fẹ́ fa what can fa pé kí lọ́ọ̀ ní ń wá kiri wọ́n ní ebọ́ ba ni wọ́n mo ní wọ́n ní wọ́n sá lọ wọ́n ní wọ́n kàn sí é lọ ni mo ní ó dáa tó bá ti jẹ́ pé wọ́n sí é lọ ni mo ní ṣé kò bá nǹkan kan dé kí ló ṣẹlẹ̀ gangan ọba ló wá lọ sí ọ̀dọ̀ Buhari kọ́ ló wá sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ mi ò mọ̀ gbọ́rú eléyìí rí o nígbà tí bàbá wa Síjú Adé wà ń bẹ̀ mi ò gbọ́rú eléyìí rí o mi ò gbọ́ rí o
fọ́tò náà lẹ̀ ń wò ń bẹ́ wọn ń tán lọ ṣe ìyẹn kankan sí wọn ni mi ò gbọ́ pé Buhari ń ṣe birthday mo ò gbọ́ pé kinní kankan ó dáa ọba náà ní freedom of movement tí ó kò sẹ́ni tí ò ní kọ́ba mọ́ rebi tí wọ́n bá fẹ́ lọ ṣùgbọ́n mọ tí mò ń rò ní ó dáa ẹjẹ́ àpò lórí yìí ó rà nínú ìròyìn sánáwọlé mi tí mo mú wá sí etí gbọ́ yín àti ojúwòrán yín ó náà láti gbọ́ o tí wọ́n sọ wípé iléeṣẹ́ sìmẹ́ǹtì Lafarge wọ́n láwọn fẹ́ kó Nàìjíríà mo ní kí ló tún dé sìmẹ́ǹtì sì kọ̀kọ̀ wà lẹ́yìn tiẹ̀ mo ní ṣe báwọn àti Dangote náà jọ ń figagbága kí ló wá dé tán fẹ́ kúrò nígbà tí Dangote ò kúrò wọ́n ní Dangote ò níbi kankan tó fẹ́ lọ wọ́n ní kò jẹ́ wọ́n ní àwọn eléyìí ló jẹ́ níbi rè wọ́n ní Dangote ò rebi kankan mo ní ẹ̀ ṣé lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní Dangote for better for worse ní fún àwọn Nàìjíríà every weather in the rain in the sun in the sunshine wọ́n láwọn àti Dangote wọ́n láwọn ọmọ Nàìjíríà àti Dangote ti jọ múlẹ̀ bí ẹgbẹ́ sùnmù ní ó dáa bẹ́ẹ̀ it's okay it's alright ṣùgbọ́n lọ́rọ̀ kan Lafarge wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún àti iṣẹ́ kárakára ní Nàìjíríà fún ọdún 65 years tí àwọn ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní àwọn fẹ́ mọ́ lọ wípé àwọn ò ṣe mọ́ ó ti sọ àwọn mo ní kí ló dé wọ́n ní ẹkọ́nọ́mì náà ni mo ní tẹ́lẹ̀ nǹkan ṣùgbọ́n wọ́n ti wá rí èèyàn ta kọ́mínì wọn fún bó wá ṣeéṣe kẹ́ ẹ mọ̀ sí rí Lafarge lára sìmẹ́ǹtì tẹ́ ń rà tàbí tó bá yá wọ́n yí orúkọ padà torí brand name ní Lafarge ó kìm gangan la gbọ́ pọ́n ní ṣùgbọ́n brand Chinese company tó wá rà ní ìsìn ó ṣe mo ti ẹ̀ jẹ́rìí wọ́n fi Chinese kọkìní sára àwọn wọ́n tíjú language wọn àwọn òtíjú language wọn wọ́n gbé àṣà wọn lárugẹ ó ṣeé ṣe ká ìbẹ̀rẹ̀ sí ní rí Chinese lára sìmẹ́ǹtì tẹ́ bá ń rà nísìnyí o kẹ́yà tètè mọ̀ wípé sìmẹ́ǹtì Lafarge òun náà ń kọ Chinese sí. ṣùgbọ́n àwọn èèyàn wá ń kọrin kan wọ́n ní kí ni yóò kẹ́yìn ààyè kérubù pẹ̀lú Séráfù fún mo ní kí ló dé lórí ọ̀rọ̀ Lafarge wọ́n ní ọ̀rọ̀ ti China làwọn ń kọrin sí pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé China ni ó kó ifá Nàìjíríà ńlẹ̀ wọ́n náà kẹ́yìn Nàìjíríà mo ní irọ́ ṣe torí pé wọ́n sì wá ra Lafarge ṣé Nàìjíríà gan ló ní Lafarge ni ebi àtọ̀rìnwá lóní company wọn náà sì tún transfer sí àtọ̀rìnwá wọn wà rọ́mọ Nàìjíríà kankan tán lè ta Lafarge fún ó dà bẹ́ẹ̀ ó dá ọ àníríj báyìí lọ nínú ti abala sanuwọlé ní pápápá ẹjẹ ń wá pé àyà ó yà àyà wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa abala comment section mọ́fà àkóṣòfò ẹ mọ́ gba ọ̀nà tẹ́ gbà lánàá àwọn èèyàn complain wọ́n lọ́nà tẹ́ gbà lánàá wọ́n ní ṣẹlẹ̀ òkáyà àwọn sókè o wọ́n ní òkè gèlètè báyìí mo ní iṣẹ́ ló òkè lẹ lọ ni mo rántí gbogbo àwọn Oǹdó nǹkan gbà mí ọ́ fi rìvásì gòkè ni ó yá àyà gbé wa débẹ̀ ní pápápá mọ́fà àkóṣòfò. mo máa kí n kábọ̀ sínú abala comment section tòní o at Ellen Ogundimu wọ́n ní congratulations over chemist over demis kẹ̀ abẹ́rẹ́ rí nǹkan àwọn eléèbó sọnù àwọn olórí tán fi so lórí Nàìjíríà nù o. at Ezekiel gbálẹ̀wọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá mi ra pátá ọdún fún àyà mo tiẹ̀ ti rí owó pátá tẹ́ ẹ fi ránṣẹ́ sáà yálẹ̀ ra sticker YouTube fún wọ́n láwọn ọmọ rírì sí àyàwó Yorùbá nation ogo ibà olúwa ń gbogbo adélẹ̀ ìlérí o àmì o rẹ̀ ṣe àárà pátá fún ó gbọ́ àyà kíni sáìsì pátá rẹ o Bobby àtìyàwó Elizabeth tó níyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ríà Elédùmarè ríà ní dáadáa ọ̀rọ̀ ayé ríà o ara mi ní kíní kọ́lì Àkúrẹ́ Abẹ́kìtì lórí ọ̀rọ̀ Yorùbá nation àsìta ìbọn ìní bá gbogbo orí àwò àmì gómìnà Adeleke fẹ́ fi búrẹ́dì kó àwọn ará ìlú yẹn ní omi ọbẹ̀ jẹ́ ní o. This is not done. My greetings to you and uncle Aya ó dàárọ̀ o ọdún ayọ̀ ní gbogbo orí àṣẹ o àmì àdẹ̀dá afẹ́yìn náà mẹ́ni wáyé tí o yàwá Elizabeth Oyeniya. At Alakara Okwebi, only VDM, you will live long, amen. And nobody will never harm you because no weapon fashioned against you, VDM shall never prosper. In Jesus' mighty name, amen. Baba wa Pastor Evangelist Alakara Okwebi.
àti yàwá Ṣọlá Òdùmọ̀ṣù wọ́n ní NEPA sọ ọmọ ìlú òyìnbó dáfọ́jú o wà ìlàrí ọ̀sán bẹ́ẹ̀ rí nǹkan wọ́n mú náà lọ ló bá dáfọ́jú ọ̀sán gangan. àti yàwá Ráfíà àti Yówà wí wọ́n ní it's a disgrace to the governor and the whole of Nigeria. How on earth can he can't pronounce the figure of money? That's a shame and degrading. They put themselves in the position with no merit, very illiterate. Bó ṣe wà nìyẹn gbogbo ẹ wò wọ́n bá kó wọn jọ lẹ̀ èyí tó sàǹdì nínú wọn díẹ̀ ni ìwọ̀nba díẹ̀ lélẹ́yìí tó sàǹdì nínú wọn. àti yàwá Ṣọlá Òdùmọ̀ṣù wọ́n ní èmi ń gbátùn ìròyìn àṣálẹ̀ tó ní o gbogbo 32 mi ló wà ń ta o ẹ ṣe lọ́ọ̀fù tẹ̀tẹ̀ sí a o bá a ṣe fẹ́ kó mọ rí náà nu ìbànújẹ́ ò ní kàn yín torí bẹ́ẹ̀ bá ń sunkún náà eyín èèyàn mọ́ sò ń ta ẹ̀rín ni ó mọ̀ mú 32 yín tí ó mọ̀ mú hàn ń ta lójoojúmọ́. Hannah Osu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà mo kí yín o ẹ kú iṣẹ́ takuntakun Olúwa yóò fèrè sí iṣẹ́ yín o àmì àtẹ̀yìn náà àwọn olóṣèlú ò ní ọpọlọ kankan ju kí wọ́n kówó jẹ Yorùbá nation làwa fẹ́ o now from Houston, Texas òun làwa náà ń fẹ́ adúródọ́lọ́run ni pé yóò fún wa yóò mú wa délẹ̀ ìlérí. bẹ́ẹ̀ náà ni Àtìmọ́tílọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní ibà gbé wọn débẹ̀ Nàìjíríà ti kó ẹran mọ́ àwọn èèyàn gidi o ọ̀rọ̀ tí Fárótìmí ń sọ nìyí o ìdájọ́ òdodo ti sọnù Yorùbá nation no going back. VDM Olúwa wà pẹ̀lú rẹ o máa sọ lọ kò ní ṣéwu èmi mo fìyẹn sí o ẹ ṣe fún ìfẹ́ tẹ́tẹ́ sí àwọ̀ wọ́n tó fi ẹ̀rín lé lórí ẹ bá ṣe mọ́ rìn nù àní rí bànújẹ́ lórí ibi. àti yàwá Títílayọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá Ebenezer Obey ló kọ Kérésìmesì ọdún àyàbò fún gbogbo wa wà mí o. ìbéèrè ṣé ìbejì níyín àti àyà inú mi ń dùn sí ìròyìn ojoojúmọ́ yìí ó mú wẹ́dà wọ́ọ̀mù fún mi níbí you are blessed yóò ẹ̀ ṣe ẹ láfẹ̀ẹ́ máa yá iná sá. At Ellen Ogundimu, one very dark man can't do this fight against injustice alone. Every good citizen should support him. He is doing a very great job. Wike should be stopped immediately. Àbí àwọn tí àwọn senator tán fẹ́ ṣe a máa wò bóyá orí òdodo náà wà ayé sì ń wò wọ́n. ẹnu ni àti àwa olórí Yèyóge wọ́n ní àfi kí Ọlọ́run Olódùmarè jọ̀wọ́ máa bá wa tọ́jú ọmọ náà. VDM at Olúwọlé Bákàrè ara àwọn mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby that Akpabio spokesman crammed many messages but his problem is that he did not know which was to be delivered for funeral and convocation. Olódo ni gbogbo wọn abẹ́ẹ̀rí bí ò bá sì lè sọ yóò gbẹ̀nù dákẹ́. ìyá wa Ráfíà àtẹ̀yẹ̀wò àwí wọ́n ní VDM is 1 in a million. Nigeria needs someone to face reality in saying the truth and careless of the consequences. God's going to be with him always. lẹ́yìn olódodo ni Ọlọ́run wà. There's nothing they can do to him. Amen. ṣùgbọ́n kò náà sọ́ra ìpẹ́kùn pẹyẹpẹyẹ tán máa dẹ fún olódodo pọ̀ gan ó bá ṣe ń yọnù kan pé ó mọ tún dẹ̀mí fún ṣùgbọ́n Ọlọ́run ó mọ kó yọ Ọlọ́run ó mọ yọ. bẹ́ẹ̀ náà ni Abímbọ́lá Ilésanmí wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ ẹ kú iṣẹ́ o ọpọlọ yín kò ní dọ́bà àmì o lóòótọ́ ni mi ò bá ọkọ̀ òfurufú pàdé nínú Bíbélì o ẹ wò ó ẹbí ẹni tó congratulate ẹni tó ń ṣòfò ìyàwó ẹ̀kọ́ o kí lẹ ń retí nínú ìjọba bàlábòlóbòlóbàlà àwọn adójútì ní gbogbo abẹ́ẹ̀rí nǹkan. ṣé ẹ rí lórí ọ̀rọ̀ aeroplane yẹn àwọn kan wà wọ́n ti gba ẹ̀sìn sódì ntí gbogbo ń tán bá kọ sínú Bíbélì nìkan náà fẹ́ tẹ̀lé tàbí nù Quran bó ṣe wà ní líkì ló wà ní gbàǹjà ó wà nù kírísítẹ́nì bẹ́ẹ̀ wọ́n wà nù mùsùlùmí. Ọlọ́run ò dá wa ní ìdá pé kákan dúró ti rí lójú kan. Ọlọ́run gan-an ó dá wa nídàá wípé a lè máa improve. ṣé wọ́n kọ ẹ̀wọ̀ lè tán kọ́nu Bíbélì gan pé jẹ́ kí ìmọ̀lẹ̀ kó wà ẹ̀rí kí gbogbo nǹkan táwọn òyìnbó invent wọ́n ṣe after creation ni after gbogbo creatures tọ́lọ́run dá ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tẹ́ rí yẹn àwọn animals náà wò tán fi ṣe
bẹ́ẹ̀ bá wojú mọ́tò látọ̀ kan ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn animals náà lò tán fi ṣe iná, wọ́n wo oòrùn wọ́n fi ṣe iná, wọ́n ṣe òjò, ẹ mọ̀ pé wọ́n ṣe òjò náà bẹ́ẹ̀ dé Dubai òjò artificial máa ń rọ̀. Gbogbo àwọn nǹkan tán wò rèé, kámẹ́rà ojú ni wọ́n wò tán fi ṣe kámẹ́rà. Gbogbo àwọn nǹkan báyìí tọ́lọ̀ ń ṣẹ̀dá làwọn náà wò tán fi tún nǹkan ṣe. Ṣùgbọ́n wa ọ̀fẹ́ sáà ń tọ́lọ̀ ń fún wa bó ṣe fún wa yẹn náà àmọ́ lílò rẹ̀. Àwọn náà ṣe Ọlọ́run fà wá ní nǹkan àlùmọ́ọ́nì epo rọ̀bì òyìnbó ni ó wá lọ ronú pé èèyàn lè fi fly ẹyẹ náà wò tán fi ṣe ọkọ̀ bàálù. Ẹyẹ ni ẹyẹ sì wà nù Bíbélì ṣùgbọ́n kò sí bàálù nù Bíbélì. Ìtumọ̀ ẹ̀ ni wípé kì í ṣe gbogbo nǹkan kọ síbẹ̀. Bíbélì kún, ó dàbí párébù ni, ó kún ju nǹkan kọ ọbẹ̀ yẹn lọ. Wípé wọn sì kọ sínú Bíbélì kò ní kéèyàn mọ̀ ṣe tó bá ti jẹ́ ní tó dáa ni. Ó dáwọ́ àtìyáwá Olútóyìn Yéwándé Lawal wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yẹ kú iṣẹ́ o, àjọ ń ṣe ni Ọlọ́run ní bá wa ṣe o. Mo ní this name ring bell, orúkọ yín ó ríngì bẹ́ẹ̀lì létí mi yóò dáa fún yín wọ̀n ní wọ́n àyín tí o. Àbẹ́yìn ni mọ́mì ọ̀rẹ́ mi obìnrin kan tá a jọ lọ secondary school tí mo fẹ́ ńgbà náà kò lè délé sọ fún yín. Ó kọ rẹ̀ Yéwándé ní jẹ́ bóyá ẹ̀yin mọ́mì ẹ̀ mo sí ẹni. Ó dá o àti olórí èyí ó gbé mọ́mì dáadáa yóò dáa fún yín. Eré ẹ̀ pọ̀ jù Bobby, control yourself. Amen. The congratulations on the demise of his wife. Ta ló lè sọ bóyá òun àti ọkọ jíjọ pa wọ́pọ̀ láti pa ìyàwó rẹ̀ ni tàbí kí ó jẹ́ pé òun gan ni ó ṣe arẹ́njí bí ìyàwó ṣe kú. Bí kì í bá ṣe bẹ́ẹ̀ èwo ni ti congratulation. Kí Ọlọ́run foríjì gbogbo wa. Mi ò ọ̀rọ̀ tẹ́ sọ kò mọ̀ sí kó dànù kò sásàdànù ń bẹ́ o. Torí èmi náà kọ́kọ́ ru ọ̀rọ̀ yẹn mo ní ṣé wọ́n mọra wọn rí ni. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé inú ẹgbẹ́ kan náà náà jọ belongi sí nǹkan tó jẹ́ ìyàwó wọn náà fi jọ ń dájọ́ tó yá adébẹ̀ tó ní ìwọ náà ti dá ìyàwó rẹ̀ nu congratulation. Bóyá òun ti kọ́kọ́ dá tiẹ̀. Ká pè ní superstition àbí ẹja pè ní superstition àṣàfikọ́gbọ́n. Bẹ́ẹ̀ náà ni at MBJ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby from head to toes 90% of them are tribalizers. Ẹ̀fẹ́ ìbò kan lẹ́yìn wọ́n ní there is nothing in the upstairs when Wike couldn't provide a meaningful speech that lasts just 5 minutes. It's a big slap on Wike and his followers. Yorùbá nation ní tiwa o, no going back. Èmi ò tiẹ̀ ríbi téèyàn ti ń wẹ́kọ̀mù èèyàn tí ó ti gbé ìwé ìpẹ̀jọ́ báyìí pòun fẹ́ mọ̀ ká lẹ́sù wẹ́kọ̀mù èèyàn. Àtítíláyọ̀ wọ́n ní AI ti wá rí ògo báyìí o, gbogbo àṣìṣe àti àṣìṣe orí ayélujára kọ́ lẹ́fẹ́ sọ AI ni wọ́n máa ń dà lé lórí abẹ́ẹ̀rí AI ni wọ́n tún parọ́ mẹ́sù mọ́ èṣù ni iṣẹ́ èṣù ni bọ́n ṣe mọ́ parọ́ ńgbà kan náà nù. Àwọn náà sì ìmí ìburú ju èpè ìdílé lọ tí ó sì mọ parọ́ mẹ́sù pẹ́sù ló ṣe èṣù ló fa àwọn pásítọ̀ gé ọmọ lórí wọ́n fọmọ sògùn owó iṣẹ́ èṣù ni. Ṣùgbọ́n AI náà ń parọ́ wọn ní ìsìn yóò dá fún ìyá wa ọ̀rọ̀ yín mú yẹ́ẹ̀sì wá. Bẹ́ẹ̀ náà ni at 92 ọlámi Arab money wọ́n ní àwọn badenoch Ìkòròdú ní o Ọlọ́run má jẹ́ káríró ẹ̀ mọ́ o wọ́n pa àwọn èèyàn gan bẹ́ẹ̀ ni wọ́n pa àwọn èèyàn gan. Bẹ́ẹ̀ náà ni mo rí kọ́mẹ́ǹtì yín kan náà tẹ ní ọ̀rọ̀ ti ọlọ́pàá tó pa tán ló ń àṣìyàn ọta àbọn tó pa àbúrò gómìnà Taraba. Ẹni kò rí bẹ́ẹ̀ ó rí bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ kán parọ́ fún yín o. Bọ́n ṣe gbé ti Ọ̀pẹ́bolò náà rí tán ní kì í sóhun ló sọ gbogbo fígọ̀ bọ́jẹ́ẹ̀tì yẹn o, ẹ má jẹ́ kán parọ́ fún yín o. Ọlọ́pàá yẹn náà fẹ̀sùn kàn pé òun ló pa àfi tán bá fẹ́ yí ọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ni at anointed wọ́n ní good evening Ọ̀gbẹ́ni Bobby and Aya. I'm from Ekiti and my husband is from Ado Ekiti. Ekiti lẹ́yìn méjèèjì. And we want justice for Dele Farotimi. The Yoruba elders are self-centered. They believe after their passing they will continue their enjoyment. Abẹ́ẹ̀rí good women Mama Bola Are and others sang the intro song. Àìrọ́ Mama Bola Are kọ́ ṣùgbọ́n àfùyín máàkì eléyìí tẹ̀ tí ẹ̀ sọ́lẹ̀ yìí ó kọ́ wa lẹ́kọ̀ọ́. Wọ́n ti ní ọmọ Èkìtì làwọn sì fẹ́ justice fún Farotimi yóò dáa fún yín. Ìyá wa Fáṣọyìn
náà kọrin tá a mú wá lánàá yẹn a tún ti kọ̀ míì lónìí. at Mosuri Bakare wọ́n sẹ́ndì $2 wọ́n fi ra káàdì orí ẹ̀rọ ayélujára fún àyà ẹ ṣeun o ẹ̀yin lẹ sẹ́ndì owó ẹ̀yin lẹ tún ṣe thanks àwa ló yá mọ́ ṣe thanks àyà ni mọ́ bá yín dó àyà ni mọ́ bó ń dúpẹ́ lọ́wọ́ yín owó pátá àyà ti ń pé bàbá fi rí bíi 1,000 euro àárà pátá fún àyà ẹni ṣe 1,000 mo fẹ́ ra pátá mo ń ṣe ni o owó tẹ́lòmíì bá rí Nàìjíríà ó ti tún ayé ẹlòmíì ṣe 1,000 euro 1.8 nù bó bá fi lè dé ẹ̀rọ ó ti dín o náírà ti lágbára díẹ̀ sí 1.7 something nù tẹ́lòmíì ó fi dá òwò àkàrà alẹ̀ tí ó sì ṣe rere mẹ́. bẹ́ẹ̀ náà ni at Victoria Ọlọ́ba wọ́n ní God will protect you all Farotimi very dark man etc àtẹ̀yìn náà God will protect you too. bẹ́ẹ̀ náà ni at Motolani Martins ìyá mi rè gbogbo mẹ́sẹ̀gì wọn ni wọ́n mú yẹ̀sì wá wọ́n ní ẹ gbà wá o congratulation níbi òkú níbo la tún já sí báyìí o àwọn afọ́jú ló jọba lórí àwọn tí ó ní ojú tí wọ́n ń ríran àbí tí wọn ò fi ríran ni tí wọ́n ríran ní Nàìjíríà o Ọlọ́run ṣàánú wa o. at Savlas Nlu ó dá wọ́n ní ṣé kìí ṣe pé nítorí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní Nàìjíríà ṣe lọ ń bá Germany ní àjọṣepọ̀ èyí gba ìfura Ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹ bá wa fi ojú sùnùkùn wò ó ẹ̀tàn ni o ṣé pé ká tún wò ní ìyàbẹ̀hún kò sí nǹkan kan kò sí ń tẹ́dì yẹ tó lè fẹ́ yẹ àṣà sí Ọlọ́run ọba anyway kò ṣe é kó dànù ẹ ṣe fún àkíyèsí tẹ́ ẹ pè wá yẹn ṣùgbọ́n kò sí nǹkan kan tí ìjọba Germany fẹ́ ṣe wọ́n wá máa ṣe nǹkan wọ́n á ti ṣe nǹkan fẹ́ ṣe látijọ́ ọmọ onílùú ni ẹ rí i pé ìjọba Finland gan wọ́n ta ọmọ ìlú wọn lọ́pọ̀. bẹ́ẹ̀ náà ni at Modinat Solomon wọ́n ní ẹ fi jó sí o èmi Modinat mo fi jó sí go on ọdún yóò yẹ yóò mọ̀ dùn mọ́ yín náà ni kò ní kan fún yín. orin kérésì tá a kọ lánàá náà ń jó sí Kérésìmesì túmọ̀ dé o ẹ̀yin ènìyàn ẹyọ ẹ fi jó sí sẹ́ wọ́n ti fi jó sí ń tiẹ̀. àti yami olórí ẹ̀yọ́gẹ́ wọn ní bàdó ni ó ń fi ọmọ ọlọ́pàá àwọn ènìyàn ní Kòròdú ń gbà yẹn o ẹ ṣe tẹ́ ẹ rán mi létí bí ọ̀ràn tí orúkọ ẹ̀ mọ́. àti Mojísọ́lá Akínbọ̀bọ̀lá wọn ní kudos to you Ọ̀gbẹ́ni Bobby late Dr. Ayọ̀ Bankole ló kọ́kọ́ kọ Kérésìmesì tún máa dé o ẹ̀yin lẹ gbà ẹ̀yin nìkan gan lẹ gbà ẹ̀yin nìkan àwọn yòókù gbìyànjú ṣùgbọ́n ẹ̀yin ni ẹ gbà á ní tààràtààrà. bẹ́ẹ̀ náà ni at Motolani Martins wọ́n ní àwọn ọmọ ìlú kò rí gáàsì lò ọ̀wọ́n gógó ni wọ́n ń rà gáàsì yìí kan náà ni ààrẹ ń pe gbogbo àgbáyé kí wọ́n wá máa kó lọ sí ọ̀dọ̀ tiwọn Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá ọgbà tí ò wúlò Nàìjíríà ẹbí stóòfù kẹrosíìnì kankan làwọn èèyàn ń lò náà tẹ́lẹ̀ sán ráyè ti gáàsì ni ebọn ń flẹ̀ dànù tẹ́lẹ̀ ni nígbà táwọn tó sì ní ìdí àníwọ̀n lè ṣe gáàsì wọn storage wọn ò gbọ́dọ̀ tán bí wọn níní kò sì gbọ́dọ̀ tán ẹ wá wò tútù tó mú sìn ìyẹn ò ní gáàsì kí ni ó fi power gbogbo tí ń power ńlé béèyàn bá ní ìṣòro yóò gbọ́n torí ọpọlọ rẹ̀ ó jí pépé láti ronú ohun tó fa development ọ̀pọ̀lọpọ̀ development nílùú òyìnbó nìyẹn irú òtútù yóò gbọ́dọ̀ mọ ọmú náà kó mọ ronú bí ó ṣe mọ heat ẹ̀ ṣùgbọ́n Nàìjíríà Ọlọ́run tún fún wa ń wẹ́dà gidi ibẹ̀ náà ló tún fi gáàsì sí ibẹ̀ ló fi nǹkan àlùmọ́ọ́nì sí jù láwọn ilẹ̀ aláwọ̀ dúdú bóyá torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa wọ́n ṣe lọ́pọlọ tán ń rò. àti yàwá móró mú bọ̀ ẹja ọ̀sán móró ohun adébọ̀ ló kọ wọn èmi ni mo máa fi kọrin ẹ mọ́ bínú o. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀páká himself ire gbangba wọ́n tẹ lọ́ọ̀vù sí ajẹ́ǹkà tó pé 12 èmi àtàyè ó pin. àtisade ìbírónkẹ́ wọ́n ní àyà wa sadé ló tò ní o yọ̀ọ̀dà fún yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá àyà mo sì mọ̀ pè mí náà ló wá pè mí. it's not the business of Shettima to ask Kemi to remove or not to remove Kemi badenoch from her name. Kemi is a Yoruba lady, not Kanuri person. ẹ ṣe wọ́n gbéná ojú Shettima. she doesn't
She doesn't want to associate herself with the corrupt politicians and bandits like Shettima. I am enjoying your news. Yoruba nation, no going back. Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o. Bàbá ọ̀rọ̀ ńlá lẹ sọ. Ẹ sì mọ̀ pé intelligence wà lọ́wọ́ ọ̀rọ̀ àwọn Kemi yẹn. Wọ́n mọ àṣírí n tó ń ba Nàìjíríà jẹ́. Wọ́n mọ àṣírí àwọn olórí yẹn. Intelligence wà lọ́wọ́ ẹ̀. Ó máa ipò tó wà yẹn ó máa ní àǹfààní sáwọn intelligence kan pẹ̀lú àwọn tó wà ń di Boko Haram Nàìjíríà. Sàn lẹ wá fẹ́ kó mọ ró pẹ̀lú láíláí. Kó ta dáìsì tiẹ̀ wájú. Kó lè róòlù dáìsì ẹ̀ wájú. Bẹ́ẹ̀ náà ni at Esther Fáwíbẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ wa kú ìpalẹ̀mọ́ ọdún o. Àbáwaláyọ̀ o àyá náà ń kọ́ o. Wọ́n ní ọdẹ tó sọ Elédùmarè orí ẹ̀gún ló máa kú sí o. Tó bá jẹ́ nítorí Sunday Adéyẹmọ Ìgbòho sani Nàìjíríà ṣe ló ń bá Germany ṣàṣepọ̀ irọ́ ni wọ́n ń pa o. Ní tèmi èmi ò rò bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ yín ò ṣeé dànù. Nítorí gbogbo ìgbà tí wọ́n fi ń proscribe tán ń pariwo Biafra tán ní terrorist nìyẹn tán láwọn ń wá Simon Ekpa. Iléeṣẹ́ ológun Nàìjíríà ò fìgbà kan proscribe Yorùbá Nation. Yorùbá Nation yìí ṣe terrorist kò sì sí olórí Yorùbá Nation kankan tán ń wá. Ìyẹn ni ó wà mú president Germany yóò gbéra mọ́ bọ̀ yóò nítorí pé torí kíni. Àwọn sell out to citizen wọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n sell out to citizen tiwọn. Nàìjíríà ló lè sell out to citizen tiwọn. Simon Ekpa tán wá gan tán fẹ̀sùn kàn Finland gan ò fi lẹ̀. Ó dá o at Jeremiah Obanishola wọ́n ní if all celebrity in Nigeria can be like VDM everything for done better but many of them are slave to politicians. Òótọ́ lẹ sọ ẹ̀ parọ́ o. Àwọn politician gan àwọn celebrities ni wọ́n ń lò. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń lò láti launder owó jáde. At Caleb Owolabi wọ́n ní our leaders are terribly bad and unconcerned about the welfare of the masses. Òótọ́ lẹ sọ wọ́n ràn masses wọ́n ràn mẹ̀kúnnù. Àmọ̀rí ìbá àkùnà fi ṣe wọ́n ràn mẹ̀kúnnù rárá. At Prince Gabriel wọ́n ní that's why the country currency is seriously devaluing. Every now and then there are lots of fake central banks producing money in the country. Unfortunate situation. Abẹ́ẹ̀rí nígbà tó jẹ́ wípé oríṣi 200 méjì náà ló wà ní circulation mi ò rí rí nú ayé. Oríṣiríṣi owó méjì 200 kan 200 even gan àti ẹ̀gbọ́n ti 100 naira the same thing náà ni wọ́n print jáde ṣùgbọ́n 200 yàtọ̀. Ó dùn wọn ń lọ lọ́wọ́ níwọ̀n náà tún ń lọ pàrípàṣù. At Rama Títílayọ̀ wọ́n ní ẹ̀ka alẹ́sà Ọ̀gbẹ́ni Bobby àti àyà o akú ìròyìn ọlọ́mọ ìlú èní o ó yá ẹ lọ gbé rẹ́gísítà jáde o ká bẹ̀rẹ̀ sí pé orúkọ àwọn ọlọ́mọ ìlú abẹ́ẹ̀rí àti porúkọ yín àti yàyìn fọ́tò ẹ wà nú kámẹ́rà. At Adébẹ̀rọ̀ Kẹ́hìndé bàbá wa bò lára yóò dáa fún yín o àjíǹde ara ó mọ jẹ́ o. Wọ́n ní àwọn ará Ẹdó mà wá wọgà wo ṣé ohun tí wọ́n ò fi odidi ọdún 4 sí nìyí tí gómìnà wọn tuntun ò lè ka ìṣúná owó fún ọdún tuntun báwo ni yóò ṣe mọ bí wọ́n bá ń kówó jẹ lákàtà rẹ̀. Nǹkan ti ṣẹlẹ̀ sí wọn lẹ́dọ̀ nǹkan ṣẹlẹ̀ sí wọn Nàìjíríà gan torí bọ́pọ̀lọpọ̀ wọn ṣe rí nìyẹn. At MJ Bọ́lá wọ́n bú sẹ́rìn wọ́n ní this your news is bàbá o mo ní sẹ́yìn ṣẹ̀ṣẹ̀ join wa ni ẹ tí ì rí nǹkan kan bàbá lẹ́rí ẹ tí ì rí bàbá Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run wà pẹ̀lú wa ń bì yóò sì wà pẹ̀lú ẹ̀yin náà. At Modúpẹ́ Simon wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ṣé kì í ṣe àyà ni ó ń fa àmọ̀là mọ́ra níbẹ̀ yẹn tá a mú wá lánàá tí ń fa àmọ̀là mọ́ tí ń yí àmọ̀là mọ́ra àyà nìyẹn o ẹ ti dá àyà mọ̀ tí yín nìyẹn o yóò dáa fún yín àbá aláàlámọ̀là. At Ọláyínká Rúkàyà wọ́n ní ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ dájú wípé Ọlọ́run ti dìde láti gbèjà àwa ọmọ Yorùbá báyìí o ọpẹ́ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá pàtàkì pátápátá láṣẹ Ìdùmarè àmì o ẹ ṣe fún ìmúnilọ́kànlé ọ̀rọ̀ ìmúnilọ́kànlé yẹn. At Ọlọ́ládé Àkànjì wọ́n ní mo lọ sí Nàìjíríà mo dé Ẹdẹ mo sì mọ̀ yàtọ̀ gbogbo títí Ẹdẹ ni wọ́n dá ọ̀dà sí o róòdù Òṣogbo burú gan ni o wọ́n ní wọ́n tún Òṣogbo tó jẹ́ capital state gan ṣe
wọ́n ní wọ́n tún òṣù ó dà pé ẹ̀dẹ̀ nìkan náà rán gómìnà wọn sí ó yá fẹ́ tún ọ̀dọ̀ rẹ̀ ṣe ná ó ti mọ̀ pé ìgbà ò lọ títí òun ó kú òun bẹ́ẹ̀ ẹni ẹlẹ́ni ó yá fi ṣe ilé láti kẹsàn-án ròde bóun bá kó òun bẹ́ẹ̀ àwọn èèyàn òun ò ní gbàgbé òun ó kárí ìjàre ṣùgbọ́n mọ́ gbàgbé àwọn bíi yòókù náà o bẹ́ẹ̀ náà ni Pọ́lápọ̀ Oyinlọ́lá wọn ní ó bọ̀bì Bàdú ló fi ọmọ ọta fọ́ orí àwọn ènìyàn ní Kòròdú ẹ ṣé tẹ́ mú wa rántí nǹkan burúkú ló ṣẹlẹ̀ nígbà náà o. Fatima Abubakar ìyá wa dáadáa wọn ní well done sir Bobby ibà olúwa ṣe tèmi orúkọ ìtún ní agbára oyè lágbára you are blessed inshallah àmín oníkàtìkàtì lọkùnrin yìí fa congratulations kẹ níbi ìsìnkú àbí kò mọ̀ pé òkú ni wọ́n ń ṣe ni VDM aláyàbíòkè iye kan late Fẹlá Aníkúlápó Oòduà nation no going back inshallah Yorùbá nation yóò dáa fún yín wọ́n tẹ star wọ́n tẹ love wọ́n tẹ thumb up wọ́n tẹ gbogbo love tí ń yí wọ́n tẹ share yóò dáa fún yín àníwá yín ti láàrin wa. At ọmọ káàárọ̀ oòjíire wọ́n ní right now people are starving brilliant children's brains are being starved due to malnutrition parents are forced to choose between feeding their children or sending them to school. Ààrẹ Tinubu should back up his words with fixing the economy funding for education and job creation for young people. Those are just empty words that means nothing to our people. Ẹ ṣe ogun náà ṣùgbọ́n wọ́n kọ́ léèbó ó sì wà on point torí ẹ̀ mo ṣe lò ṣùgbọ́n next time ẹ mọ̀ ju ojú láì márùn lọ yóò dáa fún yín ẹ mọ̀ bá wa summarize ọ̀rọ̀ yín mú yẹ̀sì wá ọmọ káàárọ̀ oòjíire. Bẹ́ẹ̀ náà ni at Jemila Agbájé wọn ní in fact ọmọkùnrin náà ní akíkanjú Ọlọ́run kó bá wa sọ ẹ̀mí ọmọ náà o àmì o very dark man ló ń bá wí mẹ́wọ̀n. Àti ìyàwó Olúfúnkẹ́ Fájúmọ́lú wọn ní Bobby má dá wọn lóhùn aláìmọ̀kan ni òṣìṣẹ́ ọmọlẹ̀ fàkalẹ̀ fún governor that's how God will be exposing their fraudulent act. Mo mọ̀ pé ojú àgbà òṣìṣẹ́ ọmọlẹ̀ gan ti ó ti ń fọwọ́ bò ti pẹ́. Ó dá o at Ezekiel Agbélẹ̀wọ̀n wọn ní wọ́n fún àyà ní £5 ẹ ṣe irọ́ €5 ni o ẹ̀rọ ni ẹ ṣeun o àyà dúpẹ́dúpẹ́ o God bless you owó lówó ń jẹ́. At Rahim Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àbọ̀rúbọ̀ yìí o ẹ̀bẹ́ sí mọ́ ń kí mi nù sọ àbọ̀rúbọ̀ yìí lánàá àbọ̀ yìí bọ́ síṣẹ́ o bàbá mi dáadáa wọ́n ní ṣé bí a ti fún yín ní ìbá national grid ó kọ ọmọ ní romo ó kọ bú ònà bá mi ẹjọ́ o èmi ò gba ohun ọ̀fẹ́ o kí ni jẹ́ national grid ṣé ebi ṣe fẹ́ kí national grid lánàá ni irọ́ ń ọ̀fẹ́ mú kọ. Àṣẹm lógún àwọn ní gbogbo owó tí wọ́n ná yàfùnyàfùn ní Nàìjíríà yẹn fẹ́ẹ̀kì ló pọ̀ jù nínú ẹ̀ especially àwọn celebrity sọnù lórí íńtánẹ́ẹ̀tì wọ́n fi ń yan àwọn èèyàn lójú. Ó dáa ní rí ìmọ̀jù báyìí lọ́nu abala àti comment section ó tún dọ̀la ìyókù tún dọ̀la ẹ bá kọ àmọ̀ràn yín kárí ń lò lọ́la o èmi àyá ni mò ń kí yín o mo ní ẹ lówó ẹ bímọ mo ní ẹ sòwò ẹ jèrè kẹ́ ẹ tún fèrè ìjẹ́kọ́ o ẹ jẹ́ ń darí yín sọ̀rọ̀ ọ̀gá mi kan gbé wa débẹ̀ nínú ìròyìn tó kàn. Ẹ mọ̀ sí káàbọ̀ padà o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àyà gbé wa débẹ̀ ọdún mọ̀ràn abala ti comment section tòní mo sì láìkí bẹ́ẹ̀ ṣe bá wa kọ́ níwọ̀nba eléyìí tó gùn ju 5 kìíní lọ ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọn àti ìgbọ́ ìkéde tá a ṣe torí ẹ̀ ni mo sì ṣe lò gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ kọ́mẹ̀ntì lónìí tó gùn ju 5 lines lọ akànmọ́mọ́ lónìí ó ṣeé ṣe ká mọ́ lò ó next time o òfin ti wà lórí comment section gbogbo aláṣìjọ fẹnu sí àbí gbogbo alájọ fẹnu sí pé kọ́mọ́ mọ́ gùn jù ẹ lè kọ́ lẹ́ẹ̀mejì ẹ lè kọ́ kọ́mẹ̀ntì lẹ́ẹ̀mẹwàá different ones ṣùgbọ́n lẹ́ẹ̀kan ṣoṣo tẹ́ ẹ bá kọ́ kó mọ́ gùn ju line 5 lọ ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa fi sọ́kàn ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí fi sọ́kàn ẹ jọ̀ọ́ ẹ bá wa fi sọ́kàn ó ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ wo news tá a ti sọ̀rọ̀ yẹn torí ẹ̀ la tún ṣe ń tún sọ yóò dáa fún gbogbo wa o èmi náà ní ibà ìlú mẹ́tò àbẹ́ẹ̀ rí nǹkan àwa ń tó àwọn ò dàbí orílẹ̀-èdè kan àwọn ò dàbí orílẹ̀-èdè kan tán àti létò àyàn gbọ́dọ̀ létò bẹ́ẹ̀ ni Kemi tó sọ̀rọ̀ tàbí baálé ilé ní baálé ilé kó tó jáde wá mọ́ bú Nàìjíríà pé wọ́n létò ṣé wọ́n gan ti to ilé rẹ̀ èèyàn gbọ́dọ̀ létò àwa gan tó ń bí ìgbà tá à ń to country ni
ìyẹn gbọ́dọ̀ ní ètò ẹ rí gbogbo yín lẹ́mọ gbogbo abala táwọn wọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti mọ iye ìṣẹ́jú táwọn lò ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín gan ti mọ ọ̀rọ̀ tí mo bá fẹ́ sọ ńgbà mí ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tó fẹ́ sọ rè ẹlòmíì gan ó ti mọ á ọ̀rọ̀ sórí bá a ṣe mọ̀ ṣe ń kékeré nu gbogbo àwọn bàbá wa Gbénga Adébóyè tá a mọ̀ wò àmọ́ á ọ̀rọ̀ wọn sórí ni gbogbo àwọn èmi ní nǹkan ń bẹ bó bá ń sọ̀rọ̀ báyà tí mo ń tán fẹ́ sọ yọ̀ọ̀dà fún wa ó dá ẹ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́ kẹ́ wá nǹkan panu sí kẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kémi wá bọ́ sójú sẹ́wò gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ́ kí wọ́n mọ̀ gbé yín débẹ̀ láwọn bus stop tá a ti dárúkọ àníṣìnà láti ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run o torí lẹ́yìn ọlọ́run ni o ọlọ́run tó sì ń bá wa ṣe torí àwa la ní kó mọ̀ fún wa ṣe mọ́ a ní kó kúkú mọ̀ bá wa ṣe lójú páálí kò ní padà lẹ́yìn wa o ó ń bá wa ṣe o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ó dá àkọ́kọ́ tá àkọ́kọ́ mọ́ mẹ́nu bá ń bì ní ìsìn ó ní ti ọ̀rọ̀ ti very dark man àti àwọn tí Wike fẹ́ wọlé wọn kásà lọ́rọ̀ Wike lọ́rọ̀ kan ìkànnú àwọn sẹ́nẹ́tọ̀ dìde o Natasha ló kọ rẹ̀ akíkanjú obìnrin gbogbo àwọn ọkùnrin sẹ́nẹ́tọ̀ ń wòran wọn ṣe bíi pé àwọn ò rí ọ̀rọ̀ tó ń lọ ṣùgbọ́n Natasha ní òun rí ó yá ó wá pàkíyèsí àwọn yòókù rẹ̀ sí pé ẹgbọ́n gbòjú sẹ́gbẹ̀ẹ́ ẹgbójú torí pé ó jọ́rọ̀ Wike kọ́ lóòótọ́ ìkànnú wọn ti sọ àbí ká kọ́kọ́ mú yẹn wá ná eléyìí tó sọ wípé rọba stamp làwọn lọ́wọ́ Wike ẹ̀já kọ́kọ́ mú yẹn wá ná ká ṣe ń sísẹ̀ntẹ̀lé lélétò bàbá àmètò lèmi báyìí ẹ̀já ṣe ń sísẹ̀ntẹ̀lé ẹ̀já kọ́kọ́ lọ sọ́dọ̀ ìkànnú àwọn sẹ́nétọ̀ tó tún gúùfù báyìí tó sọ wípé rọba stamp mi ò gbọ́ rí Nàìjíríà wọ́n rán yín iṣẹ́ àwọn tó fi yín sípò ẹ wá ń sọ fún wọn padà pé ẹ ti di rọba stamp tó bá pè yàn rọba stamp ìtumọ̀ ẹ̀ ni pé tó bá fẹ́ gbogbo wa la mọ̀ tó mọ̀ rubber stamp téèyàn bá wà lọ́fíìsì tó bá ti kọ̀wé tó fẹ́ kọ sórí lẹ́tà headed company rẹ tó bá fẹ́ stamp ẹ̀ kán lè mọ̀ wípé logo rẹ ìwọ gangan ló buwọ́lù ìtumọ̀ rẹ̀ nù àwọn ti wá di rubber stamp Wike lọ̀gá tó mú wọn tó ìtumọ̀ ẹ̀ nù. ẹ bá ń tẹ̀sí ilé agbára káwo bí tó ti sọ̀rọ̀ náà kẹ́ ẹ mọ̀ wẹnu rẹ̀ bí ṣe ń sọ ọlọ́kadà lòún tẹ́lẹ̀ orí wa gbé ọ dé àárín àwọn èèyàn ńlá níbi tí ò tọ́ sí ọ ó wá ní ọ̀gá ó tó àṣírí ń bẹ̀ wọ́n ó rò pé òun yin Wike ni ó tó àṣírí ẹjẹ́ abáǹsá sílé agbára jàre. Ours in the National Assembly, we are proud to stand by the Honorable Minister because he have proven to us that he's keep to his word. When he said that his budget doesn't last 48 hours in the National Assembly on one program, some people call us, are you people rubber stamp? We say if it is for Wike, we are even stronger. As a rubber stamp, it's a very hard word. We are even flexible, we are water to him because when it comes to execution of project, I can bet you, it's wonderful, it's encouraging. So we have to encourage him. The instruction from the leadership of the National Assembly, heavily by the uncommon president of the Senate, Senator Gosul Akwabio, which happened to be today is his birthday, say we should support the Honorable Minister any way we can. Because what you are doing, sir, I like what you are doing. Me, before I become a senator, I was once an Okada man. And it is in history, I gave them bike when I can afford it. I wanted to give some bike to some people as a politician. I give to them because I remember that's my primary constituency. So what you are doing here, you are encouraging your constituency, and it's wonderful and it's commendable. It's not politics. Whoever says it's politics, let him go and try it. Let's see his own, whether he will do different. Mr. Honorable Minister, we encourage you. We thank you for what you are doing in FCT. And I'm sure you have put some of your colleagues to work. I'm sure. Because every day, Wike, abandon project, Wike, agreement is agreement, Wike, Mr. Project, Wike. So we, in the FCT, will continue to support you in the National Assembly. You can see when I was coming, I called somebody. Let me tell you what happened today. I called one of my pastors. I said, I'm coming to Buhari. He said, everywhere, no wonder Buhari is like this because they say Wike is coming. I said, I'm coming with him. He said, are you coming with him? I said, yes, sir. He said, can I come around? I said, I don't know the area where he's in law school, but you can come around. I believe the pastor is here. Honorable Minister, you're doing well. Thank you very much for what you are doing. And let me thank the Mr. President for discovering you. I always say this because you are the symbol of the Renew Hope agenda of Mr. President. Thank you very much. Ọlọ́run ti rí yẹn o ṣe rí pé wọ́n máa ń jábọ́ wọn ìgbà wọn máa ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn ní camera ethics
ntólóyìnbó ń pè ní camera discipline wọ́n ní tọ́pọ̀lọpọ̀ wọn bá mọ̀ pé kámẹ́rà wà ń bẹ̀ wọ́n ní mọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ń tán sọ ìmí inú wọn yóò mọ̀ ríra rẹ̀ lórí kinní báyìí ni ó wá pé àsàn mú òun àsọ̀rọ̀ tó ń sọ àṣé kì í sọ̀rọ̀ gidi bẹ́ẹ̀ náà ní pa tànà náà báyìí tí ọ̀rọ̀ ti Ọ̀pẹ́bọlò àwọn gbọ́ pé wọ́n ní ọmọ NTA ló mọ̀ kó bá bẹ́ẹ̀ ni wọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní fọ́bọn wọ́n ní gbà yẹn ní àwọn security aid ẹ̀ náà ti ní kí gbogbo kámẹ́rà bọ́sì ṣe máa ń rí àwọn pírẹ́sì fínù bọ́sì máa ń rí pírẹ́sì fínù bẹ́ẹ̀ náà ni báwọn èèyàn ń ṣe nǹkan ìnáwó náà báyìí wọ́n bá pe photographer tàbí wọ́n pe videographer wọ́n ní fún wọn lóúnjẹ wọ́n ti ṣe fún mi rí àwọn náà ti gbé kámẹ́rà káàkiri wọ́n iná ní iṣẹ́ cameraman bó ṣe patí náà náà pè hàn sí wọ́n oúnjẹ gan bí cameraman bá béèrè oúnjẹ wọn ní ṣebíṣẹ́ ló wá sí ó sì gbọ́dọ̀ fún nítorí pé ara àwọn tó ń bẹ ṣiṣẹ́ nìyẹn ìwọ ló gbà wọ́n ṣiṣẹ́ oúnjẹ sì pọ̀ tó lè fún àwọn tó kò sí ìnáwó tí mo ṣe àwọn tí mo kọ́kọ́ máa rántí nù kí n tó rántí àwọn tó wá play kí n tó rántí àwọn òṣìṣẹ́ pátápátá wá kọ́kọ́ bọ́ wọn torí àwọn náà ṣiṣẹ́ bíbọ́ tó fẹ́ bọ́ àlejò rẹ̀ wọ́n bá ní káwọn cameraman kan da kinní lẹ̀ mú ní lẹ́nu tó ṣẹlẹ̀ torí wọ́n ti mọ̀ pé ó ti ń fọ́ǹbù lójú kámẹ́rà nìyẹn bá kọ̀ ní ò bá pa kámẹ́rà ló bá ń rìkọ́ọ̀dù lọ wọ́n sì sí kámẹ́rà o ṣùgbọ́n wọn lè sí fídíò ní tó jẹ́ ká rí o ká kà nìyẹn torí láìfù ni láìfù lẹ́ǹtì ègbé bí táṣìírí Ọ̀pẹ́bọlò ti tú nìyẹn lórí ọ̀rọ̀ bọ́jẹ́ẹ̀tì tí ń kà táwọn kan ní wọ́n dọ́kítọ̀ ẹ̀ tán jáde wá dọ́kítọ̀ ẹ̀ àwọn tiwa tó sọ bẹ́ẹ̀ mo ti sọ fún wọn pé wọ́n dọ́kítọ̀ ẹ̀ o ṣùgbọ́n àwọn tí wọ́n tán fẹ́ kọ́va ẹ̀ àwọn náà ń pè kíní ẹ̀ kiri pé wọ́n dọ́kítọ̀ ẹ̀ ni mo sì rò pé àwọn tiwa náà ti rí báyìí pé àgbófò fún yín o. ọ̀rọ̀ kan bí sẹ́nétọ̀ tó sọ̀rọ̀ yẹn bá ń wò báyìí yóò mọ̀ pé òun ti sọ̀rọ̀ jáàmù àwọn rọba ọláwọn tún wá lé ju rọba stamp lọ ìtumọ̀ ẹ̀ ní wípé ó ní ọ̀gá àwọn senate president ló pa láṣẹ fáwọn wípé gbogbo ohun tí wípé bá gbé wá dọ́dọ̀ yín ẹ̀sìn mọ́pọ̀ náà gbogbo ohun tá rẹ̀ òun ló fa gbogbo wàhálà àti oní tax reform yìí ó wá ń sá sábẹ́ ó rò pé kò mọ̀ páwọn ọmọ haúsá yẹn ń dúró dẹ̀hún nínú house wọ́n ṣe pariwo lẹ́ẹ̀kan ní wọn tó wá látògùn state lórí lánàá wọ́n ṣe nǹkan kan níbi tẹ́ ẹ̀yàn wọn sí wọ́n kàn rè kówó jẹ ni wọ́n ń ṣe pàdípàdì wọ́n nìkan ṣe ó dẹ̀ já kó ń bẹ́ ọ ẹja wá lọ sọ́dọ̀ èèyàn gidi àwọn èèyàn gidi wà nínú wọn á wà méjì tá a fẹ́ mú wá fún yín ní ìsìn àwọn èèyàn gidi ni ẹja kọ́kọ́ dé ọ̀dọ̀ Natasha tó lọ fẹjọ́ Wike tó lọ fi sun àwọn akẹgbẹ́ rẹ̀ kọ́lọ́ ń jẹ́ kan dá lóhùn nígbà tán ní Wike àwọn ti di rubber stamp lọ́wọ́ Wike ní ìsìn bó lọ́rọ́ la Natasha ṣe wá fẹ́ tà pẹ̀lú ilé tí Wike fẹ́ wó ẹja àti ẹ̀kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́nu èèyàn gidi iná ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá. Slight amendment to the practice and procedure of the Senate because it hinges on a matter of public urgent importance. It has to do with the ongoing demolition of an estate owned by Paul Osa in Abuja, that the Minister of FCT has recently ordered the demolition of the estate. And we have seen on social media and on the news that the cries of the indigents, the residents of that estate. So, sir, we appreciate if you can quickly grant this prayer. One, urge the FCT administration to halt the ongoing demolition of the said property as it does not fall within the purview of the reasons from the massive demolition being carried on presently. There are families living there, children who could be made homeless today. Please, sir, I would appreciate if you kindly call for the halt of the demolition while the Senate looks into the issues at hand. Thank you, sir. Well, if that's the motion on the next legislative day, since we are out of time. Senate Leader. Very well, sir. Thank you. The single senator, Iroti Kinjibe, had also hinted, I know she discussed this with you and discussed with the leadership here, so perhaps the two be consolidated, against tomorrow morning, so that we don't have two different points of order on the same subject matter of public importance. Having said that, Mr. President, let me just say that having concluded what we have on today's order paper, that the Senate now do stand adjourned till Thursday, the 12th day of December 2024. I so move, Mr. President.
òun náà lẹ́ti gbọ́yàn o ẹnu Akpabio gan o ọmọbìnrin tí Akpabio sọ̀rọ̀ sí lọ́jọ́ sí tí àwọn obìnrin Nàìjíríà tán wá tiẹ̀ fún gbogbo síkírìtì ẹ̀ náà bá wọ́ jáde ńgbà náà gbogbo àwọn girlfriend ẹ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan òun náà ti fẹnu sí eléyìí báyìí bẹ́ẹ̀ náà ni Ìrètí King Gibe náà tìyẹn tí Wike fúnra rẹ̀ tó fẹ́ mọ́ fojú ẹ̀ gbolẹ̀ tó jẹ́ òun nìkan ni sẹ́nẹ́tọ̀ tó wá láti Àbújá ṣùgbọ́n tó ní òun ò ní fún láàyè òun ò ní jẹ́ orí mú mi òun náà ó ti fẹjọ́ rẹ̀ rí sùn níbí náà ni á wà mọ́ wo ibi tí ọ̀rọ̀ ó jà sí. Bọ́lá ni bẹ́ẹ̀dẹ̀ Wike wọ́n sì ti ń múra lẹ̀ báyìí ẹ bá Wike wá nǹkan o ẹ fi nǹkan ránṣẹ́ sí Wike o. ó náà lẹ ti gbọ́ yẹn o tẹ́ bá wá ìdí tẹ́ bá wá ìdí tí mi fi fẹ́ kó gbogbo wọn pọ̀ tí mi fi fẹ́ sọ wípé gbogbo sẹ́nẹ́tọ̀ ni ò dáa ṣùgbọ́n báwọn tí ò dáa bá ti pọ̀ jù náà kí lèèyàn wá fẹ́ ṣe sí àwọn kọ̀ọ̀kan sì wà nù lẹ́gbìmọ̀ asòfin torí wọ́n pé Natasha ọ̀rọ̀ gidi látìgbà tí mo ti mọ̀ ọ́n tó ti ní gbọ́nmi sí omi òtó pẹ̀lú eléyìí tó wà ń Kogi tán lé kiri yàyà fojú ẹ̀ rí torí constituency yàyà ló ti wá ó dà pé òun gan ti fẹ́ ṣe gọ́vnọ̀ rí nígbà kan omi ò rántí yàyà fojú ẹ̀ rí ṣùgbọ́n ó dúró ti rí bí obìnrin bí ọkùnrin lẹ́wọ̀n yẹn o ó ní òun rí lórí social media ṣùgbọ́n àwọn yòókù pretend bí ẹni pé wọn kì í wo social media wọ́n dẹ̀ ń wò wọ́n rí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó ti present ẹ̀ fún wọn báyìí o ẹ̀yin náà ti gbọ́ gbóhun tó sọ àbí ká tún sọ Yorùbá ni n tó sọ náà ni wípé ti fídíò ti VDM fi hàn tán ní Wike fẹ́ lọ wọlé wọn bẹ̀ ó ní kán fi ọwọ́ agbára tí àwọn ní gẹ́gẹ́ bí aṣòfin ó ní kán fi dá Wike dúró wípé kí ló dé tí ó mọ̀ wọlé òǹlé wọ́n ní wọ́n lẹ́ excuse to give náà ni wípé ìyẹn àwáwí tó give náà ni wípé kò séèyàn ń bẹ̀ pé abandoned area ni kì í sì sí abandoned estate ara àwọn iṣẹ́ tó yẹ kán máa ṣe rè àwọn òfin tó yẹ kán máa ṣe rè ara àwọn iṣẹ́ gangan tẹ̀yàn wọ́n sí rèé àwọn tó ń ṣe rèé a lè mọ́ gbọ́n kankan pa ìmọ̀ o ó lè jẹ́ àkàngbọ́n sétí ni o ṣùgbọ́n a wà á wo ìgbésẹ̀ Wike bóyá ṣe ọ̀dọ̀ Wike lẹ́ẹ̀tì mọ̀ ó sì máa ṣe bá dé lọ́la báyìí gbogbo wọn ti ń prepare àwọn fẹ́ celebrate ẹ̀ gidi ni àní kó mọ̀ celebrate bá dé ẹ̀ ṣùgbọ́n kó jọ ọ́ kó mọ̀ wá kọjá àpò tán fi sí kó mọ̀ kọjá àpò tán fi sí torí àwọn tó wà ní nkẹ́ alẹ́ wíwo gan-an nkẹ́ environment gan-an l'Àbújá àgbọ̀rọ̀ lẹ́nu wọn rí òun ló ń gba gbogbo ṣe wọ́n ṣe ló ń bọ́ síwájú ló ń bọ́ sẹ́yìn kọ́sà lè mọ́ yìí Mr project ìwèrè wo ló ń ṣe nígbà tó ń ba tèèyàn kan jẹ́ tó fẹ́ fi tú tèèyàn kan ṣe bá ṣe ń ṣe project nìyẹn project tí ò mú àlàáfíà wá bá àwọn èèyàn ń gbòòrò àwọn tiẹ̀ nìkan tó ń sẹ́tù tó ń múnú wọn dùn ṣé ọ̀rọ̀ burúkú yẹ kí wọ́n kàn rìkọlù sẹ́nítọ̀ tó sọ̀rọ̀ yẹn kí Natasha tó sọ̀rọ̀ yóò dáa fún Natasha ṣùgbọ́n àmọ́ wò bóyá wọn múṣẹ́ṣe lórí ẹ̀ bóyá wọn ní múṣẹ́ṣe ó dá ẹjá kó ń bẹ́ o ẹjá wá sáré tún dé ilé ìgbìmọ̀ asòfin kékeré bẹ́ẹ̀ mi ṣe mọ́ pinnu wo ṣùgbọ́n wọ́n ní àmọ́ pa àwọn kékeré mọ́ ìyẹn House of Rep níbi tí àwọn kọmitì tí wọ́n gbé kalẹ̀ pé kán yẹ ọwọ́ NDLEA wò ẹ ti rántí news kan tá a mú wá fún yín gbà kan tí ìyá àti ọkọ àti ìyàwó pariwo síta wípé NDLEA ló fọ́ ọmọ àwọn lójú pé wọ́n ṣe nǹkan kan gbogbo promise wọ́n ní fail ni promise and fail náà fáwọn ọ̀rọ̀ ti wá Ọlọ́run ṣeun tó ṣàdélé ìgbìmọ̀ asòfin tó sì jẹ́ wípé irú ọwọ́ Ọ̀gbẹ́ni ló bọ́ sí torí ó lè bọ́ sọ́wọ́ ẹlòmíín sí ká mọ́ gbọ́n kankan mọ́ náà ṣe wá wọ́ ìdí Buba Marwa ṣùgbọ́n Buba Marwa ò sì lé ẹni tó represent ẹ̀ wọ́n lòun ní secretary fún NDLEA ó ní Buba Marwa lọ àtẹ́ǹdì sí ọ̀rọ̀ ìlera rẹ̀ nílùú èbó ni ò ṣe ráyè wá lọ́rọ̀ kan á tẹ̀sílẹ̀ agbára nísìn kẹ́ wá wò bọ́rọ̀ ṣe lọ iye tán náà ní lọ́wọ́ tán ti pè lólẹ̀ láti fi san fún ẹ̀mí mọ̀ ni ẹ̀mí ó yá ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àwò bọ́rọ̀ ṣe lọ láàrin wọn káwá ṣàtúntò nílé lórí. By the truth, so help me God. I, Omora Fidelis, I do solemnly swear that the evidence I shall give before this distinguished committee shall be truth, the whole truth,
but nothing but the truth. So help me God. The representative of the chairman, chief executive of NDLEA, do solemnly swear that the evidence I shall give before this distinguished committee shall be the truth, the whole truth, and nothing but the truth. So help me God. Of this honorable committee and a member, my name is Shettima. I'm representing the chairman, chief executive of NDLEA. I'm the secretary. You know what? I'm the secretary and the head of the secretariat of NDLEA. The secretary of NDLEA. Yes. Were you here in the last meeting we had here? No, I was not here, but I'm seized of all the facts and the evidence adduced and the issues. Why is the chairman not here? Oh, I'm sorry. The chairman would have been here himself, but he is currently attending to his health. His what? He's attending to his health outside the country, and that's why he's not here. And he had asked me to graciously request your permission to represent him at this meeting. Do you have permission? What is the offer? We have discussed this thing extensively. We're not going to go through it again. The only thing that is left is what is NDLEA offering by way of treatment and by way of the death child. Mr. Chairman, sir, we have made an, and in fact, it's an unfortunate accident that happened. Yes, that accident is unfortunate. The offer we have made is 25 million. How much? It's 25 million. For what? Chairman. For what? We have requested. For the dead child or for the child that is injured? Mr. Chairman, the issue had actually gone through a long process. Is it for the dead child of asked if you can take decision for NDLEA? You say yes. Yes. But we will impose a fine here today. Sorry, madam? We will impose a fine here today. The Senate as a body. I'm not sitting here on my own authority. I'm sitting here representing the Senate, the entire Senate. Yes. We will make a decision here to make decision for NDLEA. You say yes. Yes, madam. Very good. Yes. And I'm asking you again, what is the offer? 25 million. Sir. I'm asking you, is it for the dead child or for the child that has been injured? There are two cases here. One child is dead, in the grave, today, dead. Do you have a child? Do you have a child, sir? I have Very good. I have children. Very good. One of them is in grave today, dead. I'm asking you, what are you offering? Is that what you're offering to the dead child for the dead child, or what you're offering for the one that has been injured, that probably cannot see again? Mr. Chairman, with due respect. Chairman, 25 million? If you want me to respond, Okay, go ahead. respond, sir. Go ahead. Where's an accident? Go ahead. Ricocheted bullet is not a willful act. Neither is it done in negligence. So we are not here to even ask to argue the case, as you have rightly said. But we have been in all these situations supporting the family, and they know that. We put up all the support necessary for the child whose eye was lighted to be treated. We have given all what we need to do. We've been supporting them. And we had even come to a conclusion, including arbitration, with the help of the governor of the state, the Commissioner of Justice, and then even the case is also before the House Committee on Public Petitions as well. Ordinarily, this is Senate. Ordinarily, this thing would have been treated as an abuse of parliamentary process. Oh, really? Please explain that to me why. Mr. Chairman, sir, yes. This is it's the Parliament of the Republic of Nigeria, yes, where we have two chambers of both the Assembly and the Senate. Yes. When a matter is before one of these chambers, it is not necessary for the system to be overheated or to be abused by instituting the same thing in another chamber. This happens even in court. You can't have a case in court in one court and go with the same case in another court. It will amount to abuse of the process. And we want to say with due respect, sir, that this is an abuse of parliamentary process. Now, let me tell you this, sir. And speak all the language you want to speak on earth. You can talk about whatever parliamentary procedure you want to lecture us on, but we are telling you there is a child that is dead. And you are cold. You are so cold over that matter. Mr. Chairman, you are so cold. I asked you, do you have a child? Mr. Chairman, we're not cold. You are very cold. If you are not cold, you will not be offering 25 million. And first of all, what was the decision in the House of Rep? What's the conclusion? The conclusion is still ongoing. Because you are dribbling. No, you are dribbling. Mr. Chairman, because you don't want to make a decision on this matter. We will make a decision. With due respect. We will make a decision. What I want to say. And we will also inform the House of Rep. We'll make a decision. Mr. Chairman, sir, with due respect, sir, we're not here this afternoon to even exchange, to do this. I won't exchange that with you, but I will excuse you out. I will make a decision. Yes, I will not exchange any word with you, but you are trying to tell us that you cannot tell us how to operate here. Mr. Chairman, if I sounded you cannot at all. If I sounded so, I'm so sorry about that. You cannot tell us here. Your chairman was supposed to, I wouldn't be speaking to you. It's your chairman I wanted here. Yes. I want to correct a very, very misleading information coming from the side of the NDLEA. As regards, you keep mentioning that thing, abuse of process. No, there's an information I want to give. That is an erroneous
thing altogether, because this matter, we have both appeared before the Senate long before because it was when the case in court, Senate said they cannot take steps until it is withdrawn, which eventually did. So the Senate hearing precedes the House of Rep hearing. So there's nothing abused yet. They were both here together since 2023. So it's not a new case here. It's an ongoing case. So that has to be settled so that we put the record straight. If there's any abuse, it should be on the side of that other side, not here. And now on the issue of agreement over on 25 million, I don't know where he got that from. Except he had document to show where we're signatory to that we arrive at any agreement of any amount. We told the House of Rep committee 2 billion. We didn't shift our ground. 2 billion cannot metamorphose to 25 million. I don't know where he got that figure from. As per Delta State Governor, I've never sat with Delta State Governor on this matter. Not to talk of arriving at a figure. Delta State Governor promised to, on their own, assist the family to fly the child out of the country to the US, where he was referred to for treatment. We were hearing through the rumor source that Delta State government approved 90 million naira. We got to hear from the rumor source, and they were almost blackmailing the young couple. No money of such was ever released. I don't know how Delta State government now become an arbiter as to be mediating how much NDLEA we give to instead of compensation. That never happened. It's a hollow perjury. So let's not come here to mislead this noble body. The figure is quoted. The issue did not start today. It really reflects. It's a public issue here. It's a public matter, which of course the Delta State government came into it as well to see how this could be reconciled amicably. We've never left this family since the whole matter started. We did the initial treatment. We paid 5 million naira to them, and we had always supported them. But when we knew that our budget would not be able to carry their demand, we made all efforts, even to Delta State government. And Delta State government said, look, okay, we're going to do something for the family. We made effort to reach the presidencies to see if we can have some money to fly the child to America for treatment. That effort is still ongoing. We made efforts to even write Foreign Affairs to issue them visa to go to the US for the treatment. The chairman had personally gone to see the family. We have never been combative on this issue, neither have we shaken in our responsibility with respect to this family. We know how painful it is. But each time it comes up, they will have a way to go to the press, either to malign the government for what we are doing, of a matter which is purely accidental. We know what happened. Nobody would have wished that to happen. If you see the police report on this issue, somebody faced there to shoot a gun at the tire, and the gun went back this way. It is highly unlikely for anybody to have imagined that a bullet to the right, straight forward like this, would go backward. In fact, that thing, if it had happened, it would have been a boomerang to the guy who had the gun, because it went past him like this, from the police drawing and from our own internal investigation. Sorry. What is the source of the figure you are quoting? Okay. Not the story behind what has happened and what is happening. Are you just flying a kite? Thank you, distinguished Senator. No, it isn't a kite. It is actually what we presented to the House Committee and what we have consistently said we can afford. That's the offer. And on that offer, the Delta State government said they'll up it to them. Then the House Committee said, okay, go and discuss this issue. We're still in that deliberation. We have not even concluded. The House Committee referred us to their own hospital where they said the child should be examined. The child had been examined. And they said, yes, this treatment could be done by bringing their own expert from India to look at the eye. We're for. Who would have been the lawyer? Who would have been the chairman of NDLEA? Who would have been the president of this country? That child is dead. That's what we're talking about. ká o bàbá tètè kó lórí ọ̀rọ̀ yìí àní kó ń bẹ̀ lónìí ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ wọn ní kán ju ọ̀bẹ nù ẹ wo bí arákùnrin yẹn ṣe ń sọ̀rọ̀ bí ẹni tí ò bímọ ó wá ń padà sẹ́yìn ó ń rìvásì ó ń múdi lọ sẹ́yìn wọn ní kó wá sọ sítórì ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Why are you crying over a spilled milk? Ọ̀nà àtúnṣe ló yẹ kó o wá ó ṣàṣìṣe àgbọ́ bet ṣé ó yẹ kó ṣàṣìṣe náà ẹni tó yìnbọn ó lè jẹ́ àìmọ̀ṣẹ́ rẹ̀ déédéé àbí yìí sì ka ọ̀rọ̀ spiritual sí kàṣàṣì sí ní court of law Nàìjíríà wọn ìgbẹ́jọ́ àṣàṣì ń bẹ
bó o lẹ́sẹ̀ wá ṣe nígbà tó ti wá ṣẹlẹ̀ tán báyìí ọmọ tí ń jẹ̀rora kì í sọdún kan o ó ti ń lọ ọdún bíi 3 tí mi ò bá ṣe mistake o tàbí ká ṣàpè lọ́dún 2 ọmọ ẹ̀ ń jẹ̀rora búlẹ̀tì wà nú ojú rẹ̀ àrùn kù búlẹ̀tì gbígbà tí máa bá gún yàn ń gbò tárùn kù ìgò tó wà nínú ara èèyàn kí ló dé èyí tó kú ti kú ẹ wá ń offer 25 million. Ṣé ààrẹ Tinubu ò gbọ́ sọ̀rọ̀ yìí ni àbí ààrẹ kankan lábẹ́ ìṣẹ̀lẹ̀ ibi tó ti ṣẹlẹ̀ lábẹ́ àbùrádà ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ẹ wá ń wọ́dà 25 million sí 2 billion lọ́nlọ́hùn. Mo wá ń wojú bàbá ọmọ yìí pé bàbá tó dúró ti ọmọ lọ́jọ́ ìṣòro rèé wọ́n fẹ́ ba yí ọmọ yẹn jẹ́ ọmọ kó tiẹ̀ wá fi orí wé ọmọ tiẹ̀ náà lé pé ká nírú nǹkan báyìí ló ṣe ọmọ tòun. Ṣé ibi títí ń ṣiṣẹ́ wọn ní àwọ́ọ̀dù ju 25 million èló ní 25 million nínú ìjọba èmi ló kàn àpò ráìsì mélòó ní 25 million ó rà ká wá fi wé ojú tó fọ́ só lè ra padà ni. Ṣé bí kẹ́ẹ̀kan sáàyàn kẹ́ẹ̀ múnú àwọn òbí dùn díẹ̀ ni kì í ṣe pọ́n fẹ́ gbowó ọmọ lọ́wọ́ yín ẹni tó ti kú náà ti kú ní ìsìn lè ra ọmọ rẹ̀ wò sí iye tẹ́ ẹ lè san fún torí ọmọ máa dirú digba bọ́mọ bá wà láyé tó náà di èèyàn ńlá gbogbo ọjọ́ ayé rẹ̀ yóò ní ju 2 billion lọ bẹ́ẹ̀ bá wá lè san 2 billion só yẹ kẹ́ ẹ tún máa fojú wọn gbolẹ̀ ń lọ̀rọ̀ yìí báyìí o àṣìyàn bọ́n tún ní o ńlá ló pààyàn kan lánàá àbúrò gómìnà Taraba eléyìí wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí tipẹ́ àwọn tó tiẹ̀ wá pa ọmọ wọn báyìí àwọn yẹn àti ìgbọ́n kankan àwọn tí wọ́n fọmọ wọn lójú bàbá rẹ̀ lẹ̀ ń wò lápá lọ́hùn agbẹjọ́rò rẹ̀ ní sọ̀rọ̀ yìí kọ́lọ́ mọ̀ jẹ́ kí ibi bà wá o nítorí Nàìjíríà ṣé kò tiẹ̀ yẹ kán wò wípé káti ẹ̀ ní wọ́n wá ń tiẹ̀ wá ń lọ tán ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dí lórí ọmọ tó ti kú kò yẹ kán wá fi eléyìí tí ò tí ì kú yìí kán ṣe gbogbo àyàn kán sa gbogbo ipá wọn wípé àwọn ó gbìyànjú ọmọ tó yẹ kó forever lábẹ́ kíní Nàìjíríà ló yẹ kó máa jẹ kíná ń pè sponsorship lọ scholarship forever ló yẹ kó máa yẹn tóró ti di ẹrù ìjọba báyìí wọn àwọn olórí yín ò lójú àánú ojú àánú kan ò sì fún wọn báyìí torí kò sọ̀rọ̀ tàánú ojú àánú ẹyọ kan báyìí kò sí fún wọn irú yẹn ó ṣẹlẹ̀ ní ìlú èbùnbí lọ́mọ dámọ̀ràn kìíní àbí fúnra ẹ gan lẹ́yìn kó o tún ṣẹ̀wọ̀n fúnra ìjọba gan ni ó san kìíní fún ọ àfìgbà tán bá fìdí ẹ̀ múlẹ̀ pé òkè ó ṣe mistake yín ni kì í ṣe pé ó dàrẹ́ẹ̀tì ìbọn àti gbogbo alàgbà pé ó ṣe mistake ni ṣùgbọ́n wípé wọ́n tún wá máa defy ìtọ́jú ọmọ yìí wọ́n ní í ṣe àmúyẹ kò ní rí bẹ́ẹ̀ ń lo èbò ẹlòmíì fi ń là wọ́n ń gbẹ́ kẹ̀kẹ́ ń gbẹ́ lòmíì ó mọ iye tó fi ń pa ẹlòmíì ń ṣubú níbi iṣẹ́ ó mọ iye tó fi ń pa wà ń bọ̀ sí bọ̀ accident gan ó ní iye tẹ́lòmíì fi ń pa yóò dáa fún mansellitọ̀ yìí ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ sí lẹ́nu ẹ̀ ká tó wá mọ́ bá ìròyìn bọ̀. If they are having difficulty coming to what we consider reasonable offer, we will make the offer and we'll insist on it. We're asking for time to speak with the chairman. But we have joined this case so many times. I'm not going to hold it against the chairman that he's not here because of his own health issues. So we all go through that and we understand that. So what is heavy on our minds is whether or not to give you another date to speak with the chairman or to come up with something reasonable, but we'll give you a baseline, something will not, anything below that is not going to be acceptable at all. Will not be acceptable at all. Yes. Mr. Chairman, sir, and the honorable distinguished members of this committee, I do not want to fester your discretion on this matter, but what I want to make clear here is we have not, there's an allegation that we never have any empathy for the family. We have done everything possible to see how this family could be assuaged. Whatever ruling this honorable committee will make is dependent on what we have. We don't really, yes. No, the budget you've seen is probably, sorry, excuse me, I was not interfering. The budget you've seen is the personal budget, the capital budget. So, Mr. Chairman. But what we know is that justice must not only be done, but
done to every party concerned, both the accused person and then the victim and everyone. But what we have here, Mr. Chairman, sir. Mr. Chairman, I'm not insisting, but my authority was limited to 25 million. All right. And so why I ask is, can you give me time to see if we can confer with the chairman? Because if anything is foisted on us, it will become a problem, and we don't want to flout the order. No, we don't want to flout. We don't want to flout your order. But if you foist any amount on us, which becomes difficult for us to pay, it will amount to. Yeah, there's none. Exactly. There's none. So then whatever it is going to offer must, there is none. At least to a minimum. ẹ má bínú o ẹ̀yin èèyàn wa pàǹgbà táìmù lórí ìròyìn ó wà interesting ẹ jọ̀ọ́ gbogbo abiyamọ ẹ jẹ́ ká farabalẹ̀ díẹ̀ n tí wọ́n ń bi ọ̀gbẹ́ni máa yìí náà kó sojú àánú èmi ò rojú àánú nínú gbogbo nǹkan ṣe yìí o nítorí wọ́n ní àwọn so empathy ọ̀nà wo lẹ gbà so empathy èmi tí a rò pé yẹ kí òfin wà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé bírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ ó yẹ kí provision wà kí wàá náà ṣe nínú bọ́jẹ̀tì nígbà tí ó bá sí provision fún àṣìyàn àbọ̀n àbí pé bóyá casualty nǹkan pè ní casualty ṣé kò sí tó ń jẹ́ insurance fún iléeṣẹ́ odidi iléeṣẹ́ ìgangan wọn ní insurance company ni insurance company wọn gan ló yẹ kán tì síwájú kó wá ṣe gbogbo àmúyẹ kó wá ṣàyàn rẹ̀ insurance company ni máa ń ṣe gbogbo eléyìí bíi pápápá kò lẹ́jọ́ nú ẹni tó tiẹ̀ bímọ gan ò ní bọ́n rojọ́ kankan ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ò ní bọ́n rojọ́ kankan rárá àti àwọn tí ń bí lẹ́jọ́ ìgan tó jẹ́ àwọn aṣòfin àti ẹni tó ń bí lẹ́jọ́ tó jẹ́ ọ̀gá ní EFCC tó wá ṣaṣojú márúwá àwọn méjèèjì ìjọba làwọn méjèèjì gan-an ló yẹ kán sanwó ó yẹ kí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ó yẹ kán help ẹ̀ ni pé ó dà àwa làwa wà ń di ká mọ̀ buwọ́lu bọ́jẹ́ẹ̀tì àwa làwa ń di bó ṣe gbowó amọ̀ye tẹ́ ẹ̀ ń gbà bẹ́ẹ̀ bá nànàkúnà ọ̀dọ̀ wa náà lẹ́ẹ̀tì wá jábọ̀ ó dá ẹ lọ́ọ́ mú nínú iye báyìí ló wà ńlẹ̀ lọ́dọ̀ yín àti iye tẹ́yìn náà ń pa wọlé kò ju bẹ́ẹ̀ náà lọ torí ìjọba náà ni gbogbo wọn ìjọba ló sì rán wọn níṣẹ́ ara àwọn tó sì ṣòfin tán fi rán wọn níṣẹ́ rẹ̀ iṣẹ́ wọn náà ń ṣe o iṣẹ́ tó sì tọ́ ni ṣùgbọ́n kán help wọn sọ iye owó ẹjẹ́ á gbọ́rọ̀ síwájú sí lẹ́nu arákùnrin. This boy will have been this, by this time it will have been this and all that. Just some reasonable estimate. Then the fact that, that thing is an accident situation, not deliberate. I mean, for God's sake, everything is the answer of God at every point in time. Okay? But there's that reasonable human feeling that you have. We all have children. You don't have a brother that has a sister that has and all that. So you can also estimate that kind of feelings. And then you arrive at something reasonable, practicable. Now, if we say that... wọ́n ti wá ń ṣèwàásù fún lákọlákọ wọ́n ti ń gbà mọ̀ràn wọ́n fẹ́ kí ó tiẹ̀ ní mẹ́sì kó náà tiẹ̀ wípé empathy. kò lójú bàbá yìí abájọ tó ń tẹnu mọ́ pé ṣé wọ́n bímọ ṣé ẹ sì bímọ ṣé ẹ bímọ àbẹ́ẹ̀sì lẹ́yìngbà tíyàwó ń bímọ ni ó yẹ kán invite ìyàwó bàbá yìí bóyá wọ́n lè láàánú torí òun ló mọ tójú ìwọ́n rí nípa ọmọ bíbí bàbá yìí lè mọ̀ sí ilé ó lè fi ìrìn àjò lọ kó jẹ́ pé Abídèmí lórúkọ ọmọ wọn tí ò ní mọ irú ìnira tíyàwó wọn nǹkan dá ti ọwọ́ ẹ̀ lẹ́nu ìyàwó ló bí ìyàwó ló jẹ̀yà ìyàwó wọn gan ló yẹ kán wá bí. And take it that reasonable things will come up into it and also put yourself in their shoes and see that it's really painful and all that about the situation. ní ìkórìtà tá a wá dé yìí ìbéèrè ńlá kan wá jẹyọ wọ́n wá bí ọ̀gbẹ́ni wípé tó bá jẹ́wọ́ lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí tó sì jẹ́ ọmọ rẹ ní nǹkan báyìí nírú nǹkan báyìí ṣe èló ni tá bá fi èló náà lè fi lọ̀ ọ́ tí wọ́n lè gbà. This was your child that was dead and this was your child that is permanently impaired for life. How much compensation would you be asking for? Very subjective, because I may tell you I will not ask for anything. I may tell you I will ask for billions of billions. It's a very subjective question, Honorable distinguished member. And if you allow me, sorry, I will not be able to answer this question. Thank you.
You've answered the question. So, anything. But another person will say ask for billions. So it's very subjective. nígbà tá a tún fi dé ìkóríta tá a tún dé ìbírí lọ̀rọ̀ yìí ó wá tún fẹ́ mọ́ ọjọ́ bí ẹni wípé àwọn bàbá yìí náà ṣé kìí ṣe wípé lọ́ọ̀yà àwọn ní tì wọ́n pé ẹ mọ́ dáhùn ẹ gbà yí báyìí ẹ̀yin náà kó mọ̀mọ́ wá jọ bí ẹni wípé wọ́n fẹ́ gba owó lórí ọmọ wọ́n ń fọmọ ṣe business pé ó yẹ káwọn náà ní empathy nítorí ọmọ yìí torí wọ́n bí máàlù yìí pé ó dáa èlò lẹ ti ná àwọn tí ń bọ̀ láti Indian gbogbo oye tí kìíní yóò tó ṣé wọ́n rò pé 25 million tẹ́yìn propose sóòrò pò lè tó ni kí ló tẹ́ propose nǹkan gidi kẹ́ẹ̀kú ọ̀rọ̀ tí wàá fẹ́ mọ̀ wà dà sí ṣùgbọ́n ẹjẹ́ wa gbọ́rọ̀ yẹ ká wá fẹnu ẹ̀ tì síbi kan ká mọ iye tán fẹ́ san gangan kán kó ń di kìíní. Last time they continue to flew an expert down here, they refused to come for the assessment. So where have we shown any relaxed attitude towards them? We have not. We have always been helping. We have always supported, and this cannot be denied. Okay. Sorry. Simple. To debunk whatever claim is making about being there for the family, it is not true. This incident happened. It's over a year and 4 months now. We are almost approaching 2 years. And that was supposed to be, I'm talking about the treatment, not even the dead one, the emergency case. And I Foundation in Lagos and told her the best in Nigeria, they referred him to the US. They were saying, we're not trying to shift anything. We want to be very thorough, we want to be sure that everybody have been given adequate time, fair hearing to say and do whatever they need to do. When we have completely exhausted all of those things, and I think we are coming to it now, then we will make that decision, and that will be the decision of the committee. Indeed, it's the decision of the Senate. When we say decision of the committee, it's not the decision of the committee, it's the decision of the Senate. We are not here on our own, we are here on behalf of the entire Senate. So, sir, we'll adjourn till Friday, this Friday, 11 a.m. on Friday. ó dá ìkòríta tá a fẹnu ọkọ̀ gúnlẹ̀ sí rèé á tún mú lọ́la wọ́n ní wọ́n ti sún di ọ̀la ọ̀la Friday náà ni á tún mú wá fún yín á wà jáde bí fídíò rẹ̀ ò bá jáde lọ́la gbogbo ọjọ́ tó bá jáde ẹ gbọ́ àbọ̀ lẹ́nu wa lórí ọ̀rọ̀ yìí ẹ já mọ́ bá ròyìn bọ̀. ó náà lẹ ti rí yẹn o náà lẹ ti gbọ́ yẹn o àrí àgbọ̀ 25 million fọmọ méjì ṣé 25 million gan tó fún ọmọ tẹ́ ẹ fọ́ ojú ẹ̀ ibi tẹ́ ẹ ti máa mọ̀ páwọn ará bíi wọn mọ rírì life ó tún wá jókòó ńbẹ̀ ó tún kò tí lọ fún àwọn asòfin mo tiẹ̀ mọ man tó ṣe tó head committee àwọn asòfin yẹn kì í gba jọgọdì láàyè ìmọ̀ gbéná ojú wọn gidi ni ẹ̀rù ó mọ̀ bà àwọn èèyàn láti lọ mo ti wò kan náà rí báyìí n ò mọ ẹni tí ó lọ wájú rẹ̀ gbogbo àwọn tó yẹ kó ṣe mọ́ bó yẹ kán yé mọ́ yẹ ọwọ́ wọn wò rèé láwọn tó jẹ́ parastata ìjọba àwọn commissions ìjọba àwọn ẹ̀ka ìjọba bó ṣe yẹ kán máa yẹ ọwọ́ wọn wò rèé àti NDLEA o àti EFCC o àti DSS o àti custom o àti gbogbo ẹ̀ ilé ìgbìmọ̀ asòfin ní agbára láti máa pè wọ́n báyìí intermittently lóòrèkóòrè pé ẹ wá ṣàlàyé àgbọ́ báyìí ẹ wá ṣàlàyé àgbọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ò sì mọ̀ páwọn lè competition through ẹni tó jẹ́ asòfin ní constituency àwọn ẹ lè competition irú eléyìí tí Natasha àmúdání yẹn kan ló competition yẹn tí Natasha ṣe agbódegbà fún ẹ bọ́n bá competition ẹ̀ńtàn ọmọ tán pa yìí ẹ̀mí kan Ọlọ́run ló mọ̀ bóyá president ìlú kan náà padà nìyẹn ẹ wo ti Kemi badenoch kánà ti pa bí wọ́n ṣe pa ẹni ara tí Kemi badenoch ó ti ẹ̀ dààmú rántí ara tí Kemi badenoch kì í sọ̀rọ̀ Ọlọ́run ló mọ̀ tó ju ẹ̀ rí torí ó lóun máa sọ̀rọ̀ lọ́jọ́ kan gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná ní tí ojú òun rí lọ́wọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà ojú ara ò lé ojú egbò ò lé dojú kò lé dàbí ojú ara mọ́ ẹ mọ̀ bóyá ti abuse ẹ̀ rí ẹ wá ní sọ̀rọ̀ sí Nàìjíríà ń sọ̀rọ̀ sí kò ṣe ní mọ̀ sọ kò ṣe ní mọ̀ sọ
lọ́rọ̀ kan ó dáa bí wọ́n ṣe gbéná wojú wọn wọ́n ṣe gbéná wojú ara wọn 25 million ẹgbọ́n só tó ra ẹ̀mí nígbò tí ẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí wọ́n náà ń fi ẹ̀yà ara ṣoògùn owó wọ́n ń ta odidi èèyàn kan 50,000 lóògùn ẹjẹ́ àti ẹ̀kọ́kọ́ yin CP commissioner of police tán rìtáyà náà ní alẹ́ ní wọ́n resign tán rìtáyà ní Ogun State ọdún alámùtù bàbá yẹn gbìyànjú lógun State mi ò mọ̀ wọ́n rí o ọlọ́pàá nìyẹn ọlọ́pàá Nàìjíríà ni after 35 years bàbá yẹn gbìyànjú lógun State ṣùgbọ́n wọ́n láwọn ní regret kan wọ́n lé èèyàn kan tó pa wọ́n láwọn tó pa ìkànnì àwọn director nílé ní ẹ̀ka ìjọba kan wọ́n ní n tó dùn àwọn jù nípa àwọn ò rí mú tán fi rìtáyà wọ́n ní n tó dùn àwọn jù nìyẹn pé àwọn ò rí àwọn tó pa Táíwò Oyèkánmi tó jẹ́ finance director ní Ogun State wọ́n láwọn tó pa wọ́n láwọn ò rí wọn mú wọ́n ní n tó dùn àwọn jù nù àyà abẹ́hùn ni ẹjẹ́ á padà síbi tá a ti ń bọ̀ ní pápápá ẹjẹ́ á wá kúrò lọ́dọ̀ àwọn ilé ẹjẹ́ á lọ sọ́dọ̀ Kemi badenoch ìròyìn tòní ìgbàǹkọ̀gbìn ni mo ti sọ fún yín ó ti wá dá under my foot yín lóhùn o ó ní mi ò bá wọn rángun ṣẹ́ mi ò bá wọn rángun ṣẹ́ o mi ò bá wọn rángun ṣẹ́ orin tó kọ fún ọnù ó ní ẹ má fo fẹjọ́ ń sùkà ẹ má fẹjọ́ mi ṣèké ẹ má fẹjọ́ mi ṣẹni tí ò fẹ́ràn mi ò bá wọn rángun ṣẹ́ o Kẹ́mi ò bá wọn rángun ṣẹ́ ẹni tó bá wù ní kó lè ẹni tó bá fẹ́ yọ orúkọ rẹ̀ ní kó lè yọ orúkọ rẹ̀ bó bá wù Shettima náà kó yọ ṣẹ́ kúrò nù Tìmà kó máa jẹ́ Tìmà òun kọ́ ló máa sọ fún Kẹ́mi àárọ̀ mọ́ yóò àrí àwọn àgbà Yorùbá kankan kan sọ̀rọ̀ sí àwọn náà ń bínú Kẹ́mi èèyàn mọ́ bínú orí kó fi fìlà déèdì wọ́n ní òkú ọ̀rọ̀ tí Kẹ́mi tó jù ránṣẹ́ sí under my foot rè lẹ́yìn tó pàrókò ọ̀rọ̀ ránṣẹ́ sí Kemi badenoch náà ti dá igbákejì ààrẹ yín lóhùn o pẹ̀lú èèbó ẹnu rẹ̀ gátagàtà tí ń sọ pé kúrò ìyọ Kẹ́mi kúrò lẹ́yìn orúkọ rẹ̀ Kẹ́mi ó lọ́wọ́ ọkọ lòun òun ò sì lè fọwọ́ òsì júwe ilé bàbá òun ṣùgbọ́n òun ò fọwọ́ òsì júwe àwọn tó ba ilé bàbá òun jẹ́ àwọn adàgbàmọ́dánú àwọn olórí yín àwọn tó fẹ́ ba ilé bàbá òun jẹ́ ó ní tó ń bá tẹnu àbùkù bá Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè ló ń bá wí o bí kò sí àwọn olórí tó ba orúkọ ibi tó yẹ kóun ti mú yangàn láwùjọ tán babẹ̀ jẹ́ ó ní wọn ò jẹ́ kóun lẹ́nu ọ̀rọ̀ ń ta ó ní tó ń bá ní kóun mọ̀ sọ̀rọ̀ nípa ìrírí òun Nàìjíríà ó ní ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́ ọlọ́jọ́ sì mọ̀ kájọ́ pé ọjọ́ ò lọ olóhùn dúró lórí ọ̀rọ̀ tó ń sọ nípa Nàìjíríà òun ò sì ṣetán láti kó ọ̀rọ̀ òun jẹ agbẹnusọ Kẹ́mi ló rán láti dá Shettima lóhùn ó lóun ò ráàyè tiẹ̀ ó ní iṣẹ́ kún ọ̀hún kóun lọ́wọ́ láti mọ ráàyè ti Shettima agbẹnusọ rẹ̀ ló rán sí ó ní òdodo ọ̀rọ̀ ní Kẹ́mi sọ àti pé Kẹ́mi kì í ṣe agbẹnusọ yín ní Nàìjíríà ó ní kì í ṣe PR yín ó ní ẹ̀yin kọ́ lẹ ránṣẹ́ kò ṣe aṣojú yín ó ní aṣojú orílẹ̀-èdè UK ni ó ń ṣe ó níbẹ̀ ló ń ṣe ó ní ó dọ́mọ yín ò mí pé ọpọlọ àwọn olórí yín ló wà lórí rẹ̀ o a kọ̀fà ilé yóò bá ní wó bá ṣe wù kó tẹ́ rí kẹ́ ẹ ló ṣe mo mọ̀ páwọn ìyá mi kan náà gba tiẹ̀ ń bí gbogbo ìgbà náà kọ́ láàmú gírí gòdè ń ò fi dandan mú yín pé kẹ́ ẹ fẹ́ràn Kẹ́mi o ṣùgbọ́n mo lè dárúkọ owó yín nìsín gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gba ti Kẹ́mi ẹ nídìí láti gbogbo a lè sùn ká kọrí síbì kan náà lóòótọ́ dandan kọ́ ni kájọ láìkì ẹ lè láìkì èèyàn kan Kẹ́mi wọ́n láìkì ẹ lè láìkì pé tí ògbó èèyàn ló láìkì èmi gan ni àwọn tó kàn láìkì mi pọ̀ ju àwọn tí ò fẹ́ wa ni Ọlọ́run sì wá mandate wọn ó pé ẹ fẹ́ náà ni ọ̀rọ̀ Kẹ́mi náà nù ṣé èmi ò sọ ọ̀rọ̀ sí Nàìjíríà ni ó dá ṣé àwa ìsọ̀rọ̀ sí Nàìjíríà ni àwọn olórí tí ń ṣe kínní sáwa ìsọ̀rọ̀ Kẹ́mi ò sì jáde kó ní kógun ṣẹlẹ̀ Nàìjíríà kò jáde kó ní kí Nàìjíríà bàjẹ́ ó kàn ń sọ the state of reality Nàìjíríà ni irú àwa yìí náà tọ́lọ́run bá gbé wa dérú ipò yẹn lọ́la gbogbo ń tá à ń sọ lónìí ìtàn ò kọ̀bí ara sí tó bá já wa náà la wà rú ipò yẹn tá gbogbo ilé à ń sọ ìgbà míì à ń sọ
eléyìí tó ju ti Kẹ́mi lọ ń bì bẹ́ẹ̀ ni sí Nàìjíríà à ń sọ eléyìí tó ju ti Kẹ́mi lọ ṣùgbọ́n nítorí wípé ipò tí Kẹ́mi wà ló jẹ́ kán máa pariwo ẹ̀ táwa náà bá dérúpò yẹn lọ́la wọn ní fi àsọ tá à ń sọ nípò tá a wà báyìí. Kẹ́mi ò ja Yorùbá lọ́dọ̀ tèmi ó bá sì ja Yorùbá náà ẹ jẹ́ káwa ọmọ Yorùbá náà fi ṣe example ó ti pẹ́ tí wọ́n ní àìgbárùkù títí wa ẹ jẹ́ àgbárùkù tí Kẹ́mi nínú àìṣedéédé rẹ̀ náà ẹ jẹ́ àgbà fọlọ́hun káwa náà fi ṣe example. Ó ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ òǹdó lórí òtítọ́ ó ní gbogbo ọ̀rọ̀ tí Kẹ́mi sọ ọ̀gá àwọn agbẹnusọ rẹ̀ ní sọ̀rọ̀ yìí ó ló dúró lórí òtítọ́ ó ní kò sì ní kó ọ̀rọ̀ rẹ̀ jẹ gbogbo ohun tí ojú rẹ̀ ti rí ní kékeré nígbà tí òun àtàwọn òbí rẹ̀ ń gbé lẹ́kọ̀ọ́ wọ́n lòun ló fi ń sọ̀rọ̀ ó ń dùn ún nǹkan sì máa dùn ọmọ kékeré ebe lòun lèmi náà rántí gbogbo ìgbà kékeré ó lóun sì máa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí ìyà tóun àtàwọn tó súnmọ́ òun tán jẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá ensas ó lóun máa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lọ́wọ́n ń pa òun má gbogbo lẹ́nu ó náà lè pa òun mọ́ òun lẹ́nu o Nàìjíríà ló sọ̀rọ̀ sí àwa igan ń sọ ìwọ̀nba tá a lè sọ káláwa náà wà ń rúpò yẹn ni wọ́n ti mọ̀ sọ̀rọ̀ sáwa náà wọ́n lè ní kí Bobby lè rí ìyọ orúkọ rẹ̀ wọ́n ti mọ̀ sọ̀rọ̀ sáwa náà wọ́n ṣe dárúkọ Kẹ́mi kó tó dórí oyè Shettima ò ṣe ní kórè ìyọ orúkọ rẹ̀ kó tó dórí oyè tó dé kẹ́ ẹ bá a mọ̀ wípé wọ́n fẹ́ fara nù ni òun ò sì kò sáàyè kò ṣetán àti fara nù wọ́n bó ṣèmi náà wọn ò ní fara nù wọ́n ní tí n bá lè ṣe orílẹ̀-èdè mi òmìnira ní tiẹ̀ ṣe nǹkan fún bet kò kú wá kí ti Nàìjíríà bàjẹ́ ẹ fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí dáadáa o Kẹ́mi ò ṣe Nàìjíríà o òótọ́ ọ̀rọ̀ ní í sọ o ó dẹ̀ jẹ́ àkóńbẹ̀ wo mo mọ̀ pé ẹgbà ẹgbọ́n ní ẹgbà ó dá ẹ̀kọ́ kan náà a lè mọ́ gírí ṣùgbọ́n ìfẹ́ tó wà láàrin wa láàjọfimọ́ kó ọmọlùbọ́. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì ẹjá tẹ̀wájú ẹjá lọ sọ́dọ̀ pásítọ̀ Tóbi o tó ń tẹnu àbùkù lu àwọn ọ̀dọ́ Nàìjíríà tó ní wọn níṣẹ́ ó ní wọ́n ń wẹ̀sí táìmù wọn lórí ẹ̀rọ ayélujára nígbà òjẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì náà lọ́rọ̀ tiẹ̀ náà ti cast làṣírí ti tú. Láìpẹ́ yìí ni òkìkí kan pé ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ń gbèrò láti dá pásítọ̀ Tóbi padà sílé sí Nàìjíríà. Ohun tí ìròyìn náà sọ nígbà náà ni pé ìwé ìgbélú rẹ̀ ó ní kọ́nu ṣùgbọ́n pásítọ̀ Adégbóyèga ó ti wá bá àwọn oníròyìn sọ̀rọ̀ o ó ní ọ̀rọ̀ òun lọ́wọ́ kan òṣèlú nú ebi ṣọ́ọ̀ṣì ló dálẹ̀ kí tún ni tolóṣèlú tó bá tiẹ̀ wà lọ́wọ́ olóṣèlú nú só àwọn olóṣèlú ìlú èbó ló hètì rẹ̀ kí ni tiẹ̀ pẹ̀lú tiwọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ó ní bí ọ̀rọ̀ ṣe rí kọ́ làwọn tó gbé ìròyìn náà kiri ṣe rò ó ẹ wá gbọ́n tó sọ o ó ní kóun tó di ìlú mọ̀ká lòun ti dé sí ilẹ̀ Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí ọ̀pọ̀ tó lọ síbẹ̀ fún ìgbé ayé ọ̀tun ó ní greener pasture lòun wá lọ ó ní òun rò pé àwọn tí òun gbára tì ń gbà náà pé wọ́n ti yanjú ètò gbogbo tó yẹni fún òun ó ní ṣùgbọ́n nígbà tóun ó fi mọ̀ kóun wá ṣẹ̀wá mọ́ tún ìgbésẹ̀ òun gbé ó lóun ti di ìlú mọ̀ká nígbà náà o pásítọ̀ Adégbóyèga Tóbi ní èyí fún àwọn kan tó rí òun ní ìrí ẹni tó fẹ́ yí àwọn lágbo òṣèlú dà síná láǹfààní láti dìde ogun sí òun ṣe ìṣá mọ́ dárúkọ Kẹ́mi o torí mi ò mọ àwọn tó fẹ́ dìde ogun sí ọ sàn Nàìjíríà ni kò yé mi o ìdí tí òun pásítọ̀ ṣe ń bu owó tabua fáwọn ọ̀dọ́ ní ṣọ́ọ̀ṣì òun tí òun tún bá olórin Davido Portable Sàásù ṣeré òkè àwọn olóṣèlú ló ń bínú sí ọ ìránṣẹ́ Ọlọ́run náà tún ṣàlàyé síwájú pé ìránṣẹ́ Ọlọ́run oríṣiríṣi ó dá Ọlọ́run mọ̀ rí èèyàn ránṣẹ́ ó tún ṣàlàyé síwájú sí pé nígbà tí òun dé ìlú òyìnbó tí òun rí bí ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tó jẹ́ aláwọ̀ dúdú pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà ṣe ń gbé ìgbé ayé wọn bí àgùntàn tí kò lólùṣọ́ ló ń bá wá ọ̀pá torí wọ́n ní ọ̀pá kan ṣoṣo ní Fúlàní fi ń da igba wọn ló ń bá wá ọ̀pá tó hùn wọn fi darí wọn. ẹwọ ẹja kò lórí ìròyìn eléyìí kò sọ̀rọ̀ ní ẹnu Tóbi jàre àwáwí ní ń wá kiri àwọn wo ni olóṣèlú tí ò fẹ́ kí ó jẹ́ èèyàn ebi láàrin wọn náà ló ti jẹ́ èèyàn ebi láàrin wọn náà ló ti dé èèyàn ìwọ náà ló fẹ́ náà ara rẹ sọ́nsìn pé kó o tó dé lóyìnbó òjò jẹ́ èèyàn gbà náà ṣùgbọ́n nígbà tó débẹ̀ tán
lóde èèyàn lódì lúmọ̀ọ́ká wọ́n ní ṣé wọ́n ń ṣòṣèlú ni ẹwọ ẹjẹ́ àpò lórí ọ̀rọ̀ àtúnwí ni kò sí nǹkan tuntun bẹ́ẹ̀ lọ́rọ̀ kan sá sọ̀rọ̀ sí àwọn yúùtù ó lẹ́ẹ̀níṣẹ́ lẹ́sẹ̀ ráàyè mọ́ gbé ìròyìn tó ń kiri o ẹjẹ́ á lọ sínú ìròyìn tí ó mọ̀ kàn báyìí o níbi tá a ti gbọ́ tán ní arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Bámidélé ó fọwọ́ tẹ ọyàn arábìnrin kan ló gbé dé ọgbà ẹ̀wọ̀n ilé ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìbálòpọ̀ àti ìfìyàjẹni nílùú Èkó ti sọ ọkùnrin kan Bámidélé fọlọ́run sọ sí ẹ̀wọ̀n ọdún 10 nítorí ọyàn obìnrin tó fọwọ́ tẹ̀ lọ́nà àìtọ́ adájọ́ Rahman Oshodi tó gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ 11 oṣù kejìlá ọdún 2024 níkẹjà sọ pé gbogbo ẹ̀rí ló fojú hàn pé Bámidélé jẹ̀bi o gẹ́gẹ́ bí kóòtù ṣe ṣàlàyé wọ́n ní ọmọ ọdún 12 péré ni ọmọbìnrin tí Bámidélé tẹ̀ lọ́mú o yàtọ̀ sí ẹ̀wọ̀n bínú mo ń sọ ẹ̀jọ̀ ẹ̀wọ̀n bínú ṣùgbọ́n n ò rí ọ̀nà míì tí wọ́n fi sọ. yàtọ̀ sí pé ó tẹ ọmọ tí kò tí ì dá nǹkan kan mọ̀ yẹn minor wọ́n ló tún fọwọ́ ra ibi wọ́n ló tún sí ọ torí bí n bá kà bó ṣe wà nù ìwé yìí kò bójúmu rárá wọ́n ló tún fọwọ́ wọ́n ló tún sáà ó ti yé yín wọ́n ló sì bá ṣeré bíi pé àgbàlagbà obìnrin ni bí ìgbà tẹ́ bí ẹni tó ti mature ọ̀gá o irú ẹ̀sùn bá fi kan bàbá Ìjẹ̀ṣà ìwà yìí lòdì sí òfin ìpínlẹ̀ Èkó ìjìyà sì wà fún o bó tilẹ̀ jẹ́ wípé olùjẹ́jọ́ ti kọ́kọ́ takú pé òun ò jẹ̀bi bọ́n ṣe kọ́kọ́ máa ń sọnù wọ́n láwọn ò jẹ̀bi ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n wọ gàù tó bá ráàyè délùú òyìnbó bẹ́ẹ̀ ni pé o tiẹ̀ ń bá minor sọ̀rọ̀ ìfẹ́ lórí fóònù tán ká ọ wàhálà ẹ̀wọ̀n ni. oṣù kejì ọdún 2018 ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o wọ́n ní wọ́n ti fi sí ẹ̀wọ̀n láti ìgbà náà wọ́n ti fi sí àhámọ́ ṣùgbọ́n 2021 ni wọ́n gbé wá sí kóòtù ìyẹn kóòtù ilé ẹjọ́ kan tó wá dájọ́ rẹ̀ kan tó wá sọ wípé ó jẹ̀bi o ọdún 10 sá wọ́n ní kó rí ìfigbára lẹ́wọ̀n o. adájọ́ náà ní mo ti farabalẹ̀ wo ẹ̀bẹ̀ tí ó bẹ̀ àti bí ó ṣe fi hàn pé ó kábàámọ̀ ohun tí ó ṣe o mo sọ sí ẹ̀wọ̀n ọdún 10 èyí tí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 22 oṣù kẹta ọdún 2018 wọ́n ní 2018 tó ti fi sáàmọ́ ẹ̀ ni wọ́n ti ń bá a kà á ajẹ́kó ti lo ọdún 4 nínú ọdún 10 nítorí pò ti ẹ̀ bẹ̀bẹ̀ ẹ máa kìlọ̀ fáwọn ọmọkùnrin yín náà o ẹ máa kìlọ̀ fún wọn o ọlọ́run ní já sẹ́wọ̀n. ó dá o ẹ̀yà wá kò ń bẹ́ o ìròyìn tí àwọn àmọ́ mẹ́nubà ní ìsìn láàmú fi káde gbogbo ìròyìn lẹ̀ fún ìròyìn ọlọ́mọ ìlú tòní nípa ọ̀rọ̀ káàsì náà ni ò sẹ́yìn rí káàsì gbà ní báǹkì yín lẹ́nu ATM èlò náà ń fún yín kí ló dé ṣé transfer lè ra gbogbo nǹkan ni béèyàn gbé aláìsàn lọ hospital ní ìsìn àní ṣàìsàn o béèyàn gbé aláìsàn lọ hospital wọn ní gba transfer oore sanwó ni ṣé transfer ṣe gbogbo nǹkan ni. àwọn olùgbé Nàìjíríà tún ti kọminú báyìí o fi gbé tá o wọ́n ti ní eléyìí ò bójúmu o ìyà tí èmi èfèlè fi jẹ àwọn lábẹ́ ìṣèjọba Buhari wọ́n lòun náà ní Tinubu fi ń jẹ àwọn yìí o wọ́n náà sì rántí nígbà tí ọmọ olódò dẹ táwọn náà fọn mú ńgbà náà o ńgbà tí èmi èfèlè tó ṣe kínní yìí o wọ́n náà fọn mú wọn náà yarí o wọ́n ló wáá ṣe wáá jẹ́ abẹ́ ìṣèjọba wọn bọ̀dákàdó so wọ́n ní kí ló dé tẹ̀ ń ṣe báyìí ẹ wà lára àwọn tó tẹnu àbùkù lu èmi èfèlè kí ló dé tí káàsì ṣé bí káàsì bó bá wọ́n sóun ni yóò mú kí náírà lágbára ni value ò lè ti ara yẹn wá wọ́n ní báwọn èèyàn dédé ATM wọn ò rówó gbà bọ́ọ̀dé ọ̀dọ̀ àwọn ní POS wọn ò rówó gbà tẹ́lẹ̀ láti ẹ̀rọ pé bóyá àwọn ní POS bóyá náà lọ ń fi ọgbọ́n gbà ní báńkì táwọn fi ń pa owó wọlé tó fi ń jèrè tabua ṣùgbọ́n báńkì gan fẹ̀sùn kan CBN ó túmọ̀ sí wípé ọ̀dọ̀ CBN lọ̀rọ̀ ti wọ́ wá wọ́n ti ẹ̀sọ́ wọn ní apá ibìkan nílùú Àbújá àwọn oní POS ń gba owó tó tó irinwó náírà 400 lórí ẹni tó bá fẹ́ gba ẹgbẹ̀rún náírà 10,000 imagine wọ́n ti gbowó nǹkan wọ́n ti gbowó jẹ. Esther Nwane tó jẹ́ oníṣòwò POS nílùú Àbújá sọ fún oníròyìn pé òun ní láti lọ báǹkì 5 kí òun tó lè rí ẹgbẹ̀rún lọ́nà 100,000 ìyẹn 100,000 tó ń fi ń ṣòwò kóun tó lè rí gbà
òṣìṣẹ́ báǹkì kan tó bá àyà sọ̀rọ̀ tó sì bá àwọn oníròyìn náà sọ̀rọ̀ ó sọ ó ní tí ẹ bá rántí lásìkò ìjọba ààrẹ Muhammadu Buhari àtúnṣe bá owó náírà tí báǹkì àpapọ̀ sì ṣe àgbékalẹ̀ fún owó náírà àtijọ́ ṣùgbọ́n nítorí ẹ̀bẹ̀ àwọn gómìnà kan wọ́n sún èyí síwájú. Wọ́n ní ọdún 2022 Muhammadu Buhari pàṣẹ pé kí báǹkì àpapọ̀ Nàìjíríà ṣe àtúntẹ̀ owó náírà ẹgbẹ̀ta àti igba náírà odidi jáde. Ẹ̀wẹ̀ àwọn gómìnà kan yarí pé wọn kò lè fọwọ́ sí ìgbésẹ̀ náà tí wọ́n sì mórí lé ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà láti tako ìgbésẹ̀ ọ̀hún tí wọ́n sì jàre nílé ẹjọ́ o. Wọ́n ní ilé ẹjọ́ ní kí àwọn aráàlú sì máa ná owó náírà àtijọ́ nígbà náà lọ ṣé wọ́n wá fẹ́ kó ńlẹ̀ ní ìsìn. Òṣìṣẹ́ báǹkì ń tẹ̀síwájú pé ó ní kò ṣeé ṣe kí àwọn aráàlú máa ná owó náírà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kò ṣeé ṣe ẹ̀kọ́ kan ńlẹ̀ fún kan ni ẹ̀kọ́ tuntun jáde ẹ fi old one lẹ̀ àwọn èèyàn wá ná owó 200 naira méjì tó yàtọ̀ síra wọn. Ó ní àwọn aláṣẹ wa ń gbé ìgbésẹ̀ yìí pẹ̀lú èròǹgbà láti fi ìbẹ̀rù sọ́kàn àwọn aráàlú. Ó ní gbogbo ìgbìyànjú yìí ni láti fòpin sí owó náírà àtijọ́ ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n náà fẹ́ lò tí kò fi ní kó ìbẹ̀rù sọ́kàn àwọn èèyàn ṣùgbọ́n ní ìsìn táwọn èèyàn wà rówó gbà ní ìsìn nǹkan ẹ kó gbogbo ẹ̀ ńlẹ̀ kẹ́ ẹ sì print míì jáde gbà mélòó náà fi ń print owó láti jọ ìgan bá bá ń ṣe díẹ̀díẹ̀ wọ́n ti print owó tó ṣùgbọ́n wọ́n ní bí ọ̀rọ̀ yìí ó ṣe lọ rí o àti ilé parí ìròyìn yìí ó kọ ẹyọ kan tí àrántí káwo ẹjẹ́ ń sáré mẹ́nu bà á lórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà ọ̀rọ̀ àgbékalẹ̀ visa wọn tí mo sọ pé ẹ̀ẹ̀mejì náà ní wọ́n mọ̀ require àyínkẹ́ wá sí water quarantine báyìí ní embassy wọn. Iléeṣẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lórílẹ̀-èdè Nàìjíríà ti kéde àwọn àtúntò tó dé bá ìlànà gbígba ìwé àṣẹ ìrìn àjò lọ sí Amẹ́ríkà ìyẹn visa àwọn ò gẹ́gẹ́ bí iléeṣẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lórílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2025 ní ìgbésẹ̀ náà yóò bẹ̀rẹ̀. Ẹ̀ka náà tún ṣàlàyé síwájú pé ẹnikẹ́ni tó bá ń forúkọ sílẹ̀ láti gba òǹtẹ̀ visa láti rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà láti Nàìjíríà yóò ní láti ṣe àbẹ̀wò sí ọ́fíìsì aṣojú àgbà fún ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó wà nílùú Èkó ní ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò tí wọ́n ń ṣètò visa rẹ̀. Ìkéde yìí wà lójú òpó ayélujára X iléeṣẹ́ aṣojú ìjọba Amẹ́ríkà ní Nàìjíríà o fún àwọn èèyàn tí wọ́n ní ìdánwò ìfọ̀rọ̀wérọ̀ ìyẹn interview lẹ́yìn ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2025 ní láti wá sí ọ́fíìsì consulate general nílùú Èkó ní embassy wọn o. Wọ́n ní ìdí tí àwọn ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀ẹ̀mejì alákọ̀ọ́tẹ̀ ẹ̀kọ́ wá wọ́n ní gbogbo document wọ́n ní ẹ̀ ṣàjọ bí ìgbà téèyàn fẹ́ ṣe interview ṣùgbọ́n kì í ṣe verbal interview document yín ẹ̀ ṣàjọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọjọ́ kan náà máa ń ṣe gbogbo ẹ̀ pọ̀ àwa náà ti ṣe rí ẹ lọ ẹ kó document dání wọ́n yẹ̀ wò nísàn kan náà ó ní níbi kan tó ti níbi ìwé ẹ bá ti wọnú géètì wọn báyìí lápá òsì báyìí wọn wọ̀ bóyá bẹ́ẹ̀ náà ló sì wà o wọ́n dá yín jókòó bẹ́ẹ̀ wọ́n yẹ ògbó ẹ̀wò kan tó wá máa pè yín wọlé kan tó kó yín wọlé tẹ́ wà lọ fèsì bígbà tẹ́ bá wà nù báǹkì tẹ́ mọ̀ fèsì àwọn interviewer olójúṣòro kan ni mo pàdé lọ́jọ́ yẹn. lọ́rọ̀ kan wọ́n ní báyìí ọjọ́ kan ṣoṣo náà mú fún àyẹ̀wò gbogbo dọ́kúmẹ́ǹtì tó bá ní ìdí wípé kẹ́ ẹ tún mú dọ́kúmẹ́ǹtì míì wá ibẹ̀ náà ti sọ fún yín wọ́n á wá dájọ́ tẹ́ ẹ máa wá ṣe interview gangan tẹ́ ẹ fi gba èsì kì í ṣe pé bóyá wọ́n kàn pè yín wá lọ́jọ́ yẹn náà wọ́n ní ẹ kówè jáde wọ́n á wá rí i pé ìwé kan miss wọ́n á wá ní ẹ lọ bá ẹni tó máa ṣe interview fún yín ìwé ẹyọ kan tó miss yẹn lásán ó lè kó bẹ́ẹ̀ nìyẹn wọ́n láwọn fẹ́ dènà àwọn fẹ́ reduce bí àwọn dọ́kúmẹ̀ntì ṣe ń kó báwọn èèyàn wọ́n nítorí ẹ̀ ní o ó dá tó bá ṣe ń lọ sá ẹ̀rẹ̀ ìgbìyànjú lọ́ọ̀kì gbogbo wàhálà Amẹ́ríkà gan-an ó ti pọ̀ jù pàápàá jùlọ kó tiẹ̀ tó rí ọjọ́ appointment gan-an mú ojúmọ́ ojú àwọn èèyàn rí o àwọn èèyàn ò sì dẹ́kun wọ́n sàn ń lọ náà ní pé sẹ́ẹ̀ ó dọjọ́ tọ́lọ́run bá tó ṣe ẹlòmíì ti apply lẹ́ẹ̀mẹ́ta ẹlòmíì ti apply lẹ́ẹ̀mẹ́rin ọlọ́run ó sì bá yín ṣe lágbára ọlọ́run ó dá o ṣùgbọ́n gbogbo ibi tó bá wá ń lọ ọ̀rọ̀ Amẹ́ríkà àti jápa báyìí ó lé o
àfi bó bá yẹ pé oríṣẹ́ síbẹ̀ tàbí òun lọ school wọ́n wípé o kàn fẹ́ lọ visit Trump ó ti yarí o ṣùgbọ́n try luck rẹ ọlọ́run ó fún wa sí ó dá o àníní jù báyìí lọ́nù ìpàdé ọlọ́mọ ìlú tún ní mo dúpẹ́ tẹ́ ẹ farabalẹ̀ ó yá o ṣe àyá àti ẹ̀ràn tí máàkì rẹ́gísítà ṣé a sáré máàkì rẹ́gísítà mo ti scan through gbogbo wọn lọ́n wá gbogbo yín lẹ wá yóò dáa fún owó yín ó dáa o ẹja mọ̀ fẹ́lẹ́ ìṣe lọ o báyìí báyìí o àáfìrí pàdé lọ́la ibà ròyìn náà ni ibà gbé wọn débẹ̀ ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́ ṣé mo gbé yín débẹ̀ lónìí á pàdé lọ́la ọlọ́run náà ní gbé wa débẹ̀ ibà rìn gínigíní tí kú mẹ́ẹ̀ tí kú yòó ẹ bá ń fi rin àwọn èèyàn yín àwọn olólùfẹ́ yín náà gínigíní ẹ̀ẹ̀kan náà rí bó ṣe ń lọ. káà náà fi gbádùn sáyọ̀ nínú ìpàdé ọlọ́mọ ìlú wọn ò ní wáyé tí o wà ní pẹ̀dín o láṣẹ ọlọ́run Èdùmàrè bye bye and I love you see you tomorrow. Next level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. ẹ gbọ́ kí ló yẹ á ṣe ọ̀nà wo ló yẹ á gbà àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé ló ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò ètò ọrọ̀ ajé ọrọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé. ẹ já pàdé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kejìlá ní déédéé aago 3 ọ̀sán Yorùbá Nation Style lábẹ́ àkóso bàbá wa Emérítọ̀ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 827-041-30613 passcode sì jẹ́ 567100. fàlàyé síwájú sí ẹ kàn sí www.yorubanationyouth.org. bákan náà ni ẹ kàn sí Dr. Zabi aka Ayé Ọpẹ́yọ tí wọ́n jẹ́ Yorùbá World Media President, Comrade Ọláolúwa Adéníyì aka Baba Lẹ́kìtì, home based chairman Yorùbá World Media, Comrade Ọláyọmí Kóìkì popularly known as Kóìkì Media, Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa known as Lady K. bákan náà ni ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Akalamagbo TV tí wọ́n jẹ́ Spain coordinator, Comrade Kẹ́hìndé Lawal Spain coordinator 2, Comrade Fásọmí Táíwò Kíkẹ́lọ́mọ Kuwait coordinator, Comrade Ilésànmí Fọlọ́wọ́ Germany coordinator, Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá Greece coordinator, Comrade Ọládèjì Kabir Benin Republic coordinator, Comrade Àṣàkẹ́ Àdé TV Morocco assistance coordinator, Comrade Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel Italy coordinator, Honourable Taofeek Ọlárẹ̀wájú Àjàó Egypt chapter coordinator, Comrade George Ọlátúndé Dáṣọ Ghana coordinator, Comrade Táíwò Ọpẹ́yẹmí Germany coordinator 2, Comrade Adémọ́lá Isaac Ṣóbùkọ́lá South Africa coordinator, Comrade Comfort Délé Maryland coordinator, Comrade Bádéjọ Abíọ́dún Ismail Morocco coordinator, Comrade Abíọ́dún Salau Canada coordinator, Honourable John Abídèmí Akínṣẹ̀tẹ̀ Mauritania coordinator, Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán Libya coordinator, Comrade Táíwò Ọládìran Ọládipúpọ̀ Àtà coordinator, Comrade Johnson Ọláọlọ́runpọ̀ Philip Mexico coordinator, Comrade Bọ́lá Adé UK coordinator, Comrade Noah Sanusi USA coordinator. fún àǹfààní àwọn èèyàn wa nílé kàn sí Comrade Suleiman Akeem Lagos State coordinator, Comrade Digun Ọláníyì JP Ọ̀yọ́ State coordinator, Comrade Badmus Bọ́lájí Abíọ́dún Ògùn State coordinator, Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi Kogi State coordinator, Comrade Imran Abdul Fatai Adeleke Kwara State coordinator, Comrade Adéwálé Abídèmí Saheed Ọ̀ṣun State coordinator, Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú Èkìtì State coordinator, Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìdé Ondo State coordinator. kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọn lọ tààrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adéníyì known as Ọmọborí Owó Media tí wọ́n jẹ́ Assistant National Youth Leader in all diaspora àti United Arab Emirates Chapter Coordinator lórí +971-503-430-843 àbí Engineer Lamid aka Yagboyaju Technical Director Yorùbá Nation Youth lórí +971-525-261-442. Comrade Oyegun Olúwamáyọ̀wá aka Omeyo Southwest Coordinator tí wọ́n ti jẹ́ Home Based Youth Leader lórí +234-703-717-3355 àbí Prophet Ayọ̀délé Olúgunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation National Youth Leader in all diaspora lórí +1-803-846-1116. ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé ní ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí gbogbo wa là ń retí ń bẹ̀ o. olùkéde Prophet Ayọ̀délé Olúgunlolúwa lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.